Father in heaven, we thank you. Ọlọ́run ọ̀rọ̀ lálẹ́ yìí bá wa pàdé. God of the world, speak unto us. Àwọn àlàyé tí wọ́n ẹlẹ́dàá ṣe kó tó kọjá lọ nínú ayé. Your teachings before you left Tí ò dẹ̀ tí ì ṣẹ tán. and are yet to be fulfilled. Tó ń ṣe lójú wa báyìí. And it's being fulfilled right in our presence. Jẹ́ ó yé wa bàbá. Let us understand it. Jẹ́ kó yí wa padà sí ọ. Let it turn us back. Turn us Bó to ṣe ń you. ṣe tá à ń rí yìí, jẹ́ kí àwọn ète rẹ kó ṣẹ mọ́ wa lára. Amen. And let Ní your orúkọ purpose be Jésù fulfilled in Kristi. our lives. Olúwa wa ní àgbà àdúrà. Amen. Okay. Under the Olivet Discourse. Ìríra ìsọdahoro apá kìíní. The abomination of desolation. The first part of it. Ìríra ìsọdahoro apá kìíní. Abomination of desolation. The first part. Ìbéèrè tí àwọn ọmọlẹ́yìn béèrè lọ́wọ́ Jésù Olúwa. The questions of the disciples. Ní ìgbà wo ni àwọn nǹkan wọ̀nyí yóò ṣẹ? When shall these things be? Kí sì ni àmì wíwá rẹ àti òpin ayé? What shall be the signs of thy coming and the end of the world? A ti ṣàlàyé pé ìtumọ̀ òpin ayé níbẹ̀ yẹn. Òpin ìrìn àjò ìran yìí kì í ṣe pé ayé á parẹ́. We have explained the end of the world as the end of this particular generation, Ìyẹn ni pé and not the world in its entirety destroyed. ìgbà tí ìbẹ̀rẹ̀ ayé tuntun yóò dé. That's the beginning of a new world. Ìgbà tí Mèsáyà bẹ̀rẹ̀ sí ń jọba lórí wọn ni wọ́n ń béèrè lọ́wọ́ Jésù Olúwa. They're asking for the messianic reign of Jesus Christ. Pé ìgbà tí òpin rádaràda yà á kúrò. When Tí all Mèsáyà these- bẹ̀rẹ̀ sí ń jọba. Will be wiped off and Messiah will start reigning. A sì ti bẹ̀rẹ̀ sí ń wò ó bọ̀ pé And we started considering this. nínú Mátíù orí kẹrìnlélógún Matthew 24. òun ni à ń wò ó lọ. That's what we are considering. Ẹsẹ̀ ìkáàdógún ni ẹ̀kọ́ alẹ́ yìí. Verse 15 is the text for this Àní evening. máa tú àwọn nǹkan tí a ti wò sẹ́yìn sọ. And we won't revise what we've discussed. Bẹ́tà kan lè ka láti ẹsẹ̀ ìkẹta wá. We can read from verse Kí a 3 kà á di ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún yẹn. down Gẹ́gẹ́ bí to ìrántí ká tó máa lọ sínú ẹ̀kọ́ alẹ́ yìí. 15 as a reminder. Bíbélì ń sọ̀rọ̀. Bí ó sì ti jókòó lórí òkè Ólífì, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ wá ní kọ̀kọ̀ wípé, sọ fún wa, nígbà wo ni nǹkan wọ̀nyí yóò ṣẹ? Kí ni yóò sì ṣe àmì wíwá rẹ àti ti òpin ayé? Ẹ máa fòyìnbó gbé When he lẹ́sẹ̀. was seated on the Mount of Olives, the disciples came to him privately and said, "Tell us, when will this take place? And what will be the sign of your coming and of the end, the completion, the consummation of the age?" Thank you. Ẹ máa kà lọ. Jésù sì dáhùn, Jesus answered ó them, sì wí fún wọn pé, ẹ kíyèsára, kí ẹnikẹ́ni kó má ṣe tàn yín jẹ, nítorí ọ̀pọ̀lọpọ̀ yóò wá ní orúkọ mi. "Be careful that no one misleads you, deceiving you and leading you into error. For many will come in on the strength of my name, appropriating the name which belongs to me, Wípé èmi ni Kristi, wọ́n sì tàn ọ̀pọ̀lọpọ̀ jẹ. saying, I am the Christ, the Messiah, and they will lead many astray." A wòye pé fún Ísírẹ́lì We consider that for the Israelites, títí wọ́n fi kó Ísírẹ́lì títí wọ́n fi sọ Jerúsálẹ́mù di ahoro. till the desolation of Jerusalem, Torí ibi tí ẹ̀kọ́ ẹ̀ ti bẹ̀rẹ̀ ni pé a ó wo Jerúsálẹ́mù yóò where lè we tẹ̀ started mọ́lẹ̀. this discussion is that Títí Jerúsálẹ́mù fi di Jerusalem shall be ahoro. destroyed, shall be Torí desolate. ìbéèrè lórí tẹ́ḿpìlì àti Jerúsálẹ́mù òun ni wọ́n ń dáhùn níbí yìí. The question is about the temple and Jerusalem, Pé ó tọ́ka sí tẹ́ḿpìlì pé òkúta kan ò ní dúró lórí ìkejì. pointing to the temple that one stone will not stay on each Ìgbà other. wo ni òkúta kan ò ní dúró lórí ìkejì? When will this be fulfilled? Ìgbà wo kí làwọn àmì wíwá rẹ̀? Then what's the sign of your coming? Títí a fi wó Jerúsálẹ́mù mọ́lẹ̀ tí tẹ́ḿpìlì fi dahoro. See the desolation of Jerusalem Kò sí nínú and temple become àkọọ́lẹ̀ desolate. pé ẹnìkan wá tó dúró bíi mẹsáyà bí ẹni àmì òróró náà ní Ísírẹ́lì.
It's not written that someone stood as the Messiah in Israel. ìyẹn ni pé ìsọtẹ́lẹ̀ yẹn ò tí ì ní ìmúṣẹ. That means this prophecy is yet to be fulfilled. àti lẹ́yìn ìgbà tí Ísírẹ́lì di ahoro tí a tú wọn ká. And after they were led into captivity ìṣètà tún kó wọn padà yìí. and their return, kò tí ì sẹ́nìkan tó dúró láàrin wọn pé òun ní Mèsáyà. they are yet to have a Messiah. ẹ má gbàgbé pé Jerúsálẹ́mù, Ísírẹ́lì, tẹ́ḿpìlì là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Don't forget we are talking about Jerusalem, Israelites, Bíbélì ní temple. ká. ẹ̀yin ó sì gbúrò ogun àti ìdágìrì ogun. And you will hear of wars and rumors of wars. ẹ kíyèsí kẹ́yìn kó má ṣe jáyà. See that you are not frightened or troubled. nítorí gbogbo nǹkan wọ̀nyí kò lè ṣe kí ó má ṣẹ. For this must take place, ṣùgbọ́n òpin kì í ṣe ìsinsìnyí. but the end is not yet. nítorí pé orílẹ̀-èdè yóò dìde sí orílẹ̀-èdè. For nation will rise against nation, àti ilẹ̀ ọba sí ilẹ̀ ọba. and kingdom against kingdom. ìyìn àti àjàkálẹ̀ àrùn àti ìṣẹ̀lẹ̀ yóò sì wà ní ibi púpọ̀. There will be famines and earthquakes in place after place. a ti ṣe àlàyé yẹn pé We have considered this. láti ìgbà tí Jésù ti sọ̀rọ̀ yẹn That from this prophecy, títí the time ìgbà of this tí prophecy, Jerusalem fi di ìtẹ̀mọ́lẹ̀. till the desolation of the temple, àwọn nǹkan tí Jésù sọ níbẹ̀ yẹn gbogbo ẹ̀ ló ní ìmúṣẹ. èèyàn, all ogun, these things were fulfilled. àjàkálẹ̀ àrùn, ìjì. Famine, war, ó dẹ̀ ti ń pestilence, ṣe ó dẹ̀ ń pọ̀ sí láti ìgbà náà and it's been increasing since then títí di àkókò yìí. till now. Bíbélì ń sọ̀rọ̀. gbogbo nǹkan wọ̀nyí ní ìpilẹ̀ṣẹ̀ ìpọ́njú. All this is by the beginning, the early pains of the birth pangs nígbà náà in ni the wọ́n intolerable anguish. nígbà náà ni wọ́n fi yín fúnni láti jẹ ní ìyà. Then they will hand you over to suffer affliction and tribulations, wọ́n sì pa yín. and put you to death. a ó sì kórìíra yín lọ́dọ̀ gbogbo orílẹ̀-èdè nítorí orúkọ aspect mi. yẹn a ti wò yẹn kọjá pé Consider this. ibi tó kan àwọn apostoli tàbí kristiẹni tàbí ìjọ And what concerns ìyẹn dẹ̀ apostles ṣẹlẹ̀ and the church. tí mo fi ní ká lọ ka ìtàn ìjọ tí mo ní ká lọ wo ìtàn inú níbí ni lórí ìjọ. And this happened, and I told us to consider the stories of persecution of the ó church. pọ̀lọpọ̀lọpọ̀ tó ní ìmúṣẹ. This increased kò dẹ̀ tí and ì was tán fulfilled, nínú ayé lónìí. and is still existing till now. ó wà láàrin wa Is ó wà within us, lórílẹ̀‐èdè wa in our country, ó wà láàrin òbí sí ọmọ láàrin ọmọ and sí is happening òbí in families. gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ tó wà nù Mátíù orí According to the kẹwàá written àti wòye explanation kọjá of torí Matthew chapter àkókò 10. wa torí bí tá à ń lọ lálẹ́ yìí ẹsẹ̀ kẹrìnlá la wò ní ìjẹ́jọ́ ẹ sáré kà yín. We considered verse a ó sì 14. wàásù ìrere ìjọba yìí ní gbogbo ayé. ìyẹn la ṣàlàyé ní ìjẹ́jọ́ pé ìrere explain this. ìjọba ó yàtọ̀ sí ìrere orí ọ̀fẹ́. And the this gospel of good the news, kingdom. and this good news of the kingdom, the gospel, will be preached throughout the whole world láti ṣe àrí fún gbogbo orílẹ̀-èdè. as a testimony to all the nations. nígbà sọ náà wá ló tí kún ò bá yóò ní sì kún. And àǹfààní then we can be end. láti gbọ́ àwọn ẹ̀kọ́ yẹn ẹ lọ Not béèrè opportunity fún ẹ̀dá rẹ̀ to listen to this. torí You can ask outline yẹn for- gan lè má yé yín dáadáa bí ìgbà tẹ́ ẹ bá For the gbọ́ days. tí a ṣàlàyé. Because meant to ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún ni Listen to àkórí it. alẹ́ bí mo ṣe sọ I have considered ìríra verse ìsọdahoro 15 this evening. ẹ̀ka The ẹsẹ̀ abomination of kẹẹ̀ẹ́dógún desolation. kẹ̀jẹ́ ká gbọ́. nítorí náà nígbà táyìn bá rí ìríra ìsọdahoro tí When- àti ẹnu wòlíì Dáníẹ́lì sọ. When ye therefore shall see the abomination of desolation spoken of by Daniel the prophet, tó bá dúró ní ibi mímọ́ ẹni tó bá kà á kí òye kí ó yé e. stand in the holy place. Whoso readeth, let him understand. ẹni tí ó bá kà á kí ni ó ní kó ṣe. kí òye kí ó yé e. eléyìí ló máa dá wa padà sínú Dáníẹ́lì orí kẹsàn-án And we'll be considering Daniel chapter 9 fún ìránra wa létí. as a reminder. ìsọtẹ́lẹ̀ tí ó wà ní orí kẹsàn-án yìí The prophecy in chapter 9 of Daniel ó wà fún Ísírẹ́lì bí orílẹ̀-èdè. is for the Israelites as a nation. àkókò tí Ísírẹ́lì wà ní ìgbèkùn Bábílónì. The time that they were in the captivity in Babylon. ìgbà yẹn ni Dáníẹ́lì gbàdúrà That was when tó Daniel béèrè lọ́wọ́ Ọlọ́run. and queried God. ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kínní èkejì ní Dáníẹ́lì orí kẹsàn-án Let's check verse 1 kí and nǹkan tí mò ń 2 sọ kó lè yé wa. of Daniel ní 9. ọdún kìíní Dárúsì ọmọ Ahasueresi láti rú ọmọ àwọn ará Médíà wá tí a fi jọba lórí ilẹ̀ ọba àwọn ará Kádíà. In the first year of Darius, son of Ahasuerus, ẹ rí i pé nígbà yẹn Bábílónì ti wó Babylon
ìjọba Media àti Persia ló ń ṣe àkóso. And they are now under the kingdom of Media nínú and ìjọba Persia. Media àti Persia yẹn ni Daniel ti Under this kingdom of Media and Bíbélì Persia, nìkan. Yes. ní ọdún Daniel- kìíní ìjọba rẹ̀ lèmi Daniel fiyèsí láti ní ìwé iye ọdún nípa èyí tí ọ̀rọ̀ Olúwa tọ̀ Jeremáyà wòlíì wá pé ó lóun wá ka Bíbélì Said- òun wá rí nǹkan tí wòlíì Jeremáyà sọ. by books the number of the years. pé àádọ́rùn ọdún ni ó mú pé lórí As prophesied ìdáhoro by Jerúsálẹ́mù Jeremiah. pé 70 years àádọ́rin ọdún ni wọ́n máa lò ní ìgbèkùn. That he would accomplish 70 years. Yes. èmi sì kọjú mi sí Olúwa Ọlọ́run Bẹ́ẹ̀ni. láti máa ṣàfẹ́rí nípa àdúrà àti ẹ̀bẹ̀ ó ti tó òun wá bẹ̀rẹ̀ sí ń gbàdúrà yìí pé Olúwa And he started praying. àádọ́rin ọdún ti pé And sought God's face. kí lètò rẹ fún wa That is the end of the kí 70 ló ní years. lọ́kàn fún wa What's your plan for us? ìgbà wo ló máa dáríjì wá. When will you Ìgbà wo ló forgive máa us ṣàánú as a fún wa? nation and have mercy upon us? Jerusalem ti dahoro Jerusalem is already ìlú desolate. rẹ ti dasán And your Temple city, rẹ̀ dasán. the temple kí lètò rẹ is desolate. kí lètò rẹ fún wa What's your plan for us? gẹ́gẹ́ bí àwọn orílẹ̀-èdè tí wọ́n fẹ́ràn tó yàn. As a nation that you have chosen. Ọlọ́run wá dá lóhùn láti ẹsẹ̀ kẹrìnlélógún And God answered him from inú ẹsẹ̀ kẹrìnlélógún yẹn sí verse 24 24. to 27 ibẹ̀ láti máa rí nǹkan tí Jésù ń sọ yìí ẹ jẹ́ ká kà. And we see what Jesus is saying from àádọ́rin ọ̀sẹ̀ that. lé apinnu sórí àwọn ènìyàn rẹ 70 weeks are determined upon thy people àti sórí ìlú mímọ́ rẹ and upon thy holy city láti ṣe ìparí ìrékọjá to finish the àti transgression láti fi èdìdí di ẹ̀ṣẹ̀ àti láti ṣe ìlàjà fún àìṣedéédé àti And láti mú òdodo ànípẹ̀kun wá. and to make an end of sins and to make reconciliation for iniquity and to bring in everlasting righteousness and to seal up the vision and prophecy and to anoint the most holy. àti láti mú òdodo ànípẹ̀kun wá àti láti ṣe èdìdí ìran àti wòlíì àti láti fi òróró yẹn ẹni mímọ́ jùlọ nì. a ò ní túmọ̀ abẹ yẹn lálẹ́ yìí We are not going to expatiate on that this evening. lọ́lọ́run ló ń fẹ́ mú ṣẹ níbẹ̀ yẹn There are 6 points for ẹni tó dẹ̀ máa mú kókó mẹ́fà yẹn ṣẹ And the person that will fulfill these 6 òun points lé ẹni àmì òróró Olúwa is the anointed of the Lord. tá a yanjú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ That will complete the tá a issue of yanjú sin ọ̀rọ̀ àìṣedéédé and reconciliation for iniquity tí a mú òdodo àìnípẹ̀kun wá. and to bring in everlasting Ẹ o, righteousness. ẹni àmì òróró yẹn ló máa yanjú gbogbo Is the program yìí. anointed ṣùgbọ́n eléyìí tó that kàn will wá complete this. ìgbà wo ni But we are considering ètò tí Ọlọ́run là kalẹ̀ yìí when will ìgbà this wo- plan of God ìgbà wo ni ètò yẹn á bẹ̀rẹ̀ sí ní ìmúṣẹ tá a bẹ̀rẹ̀ sí ń kà á? Bíbélì ń be sọ̀rọ̀. fulfilled. nítorí náà kí ìwọ kí ó mọ̀ kó sì yé ọ pé láti ìjáde lọ ọ̀rọ̀ náà láti tú Jerúsálẹ́mù ṣe àti láti tú u kọ́ títí dé ìgbà ọmọ aládé ẹni òróró náà yóò jẹ́ ọ̀sẹ̀ méje àti ọ̀sẹ̀ méjìlélọ́gọ́ta. ẹ ṣe Know therefore and understand that from the going forth of the commandment to restore and to build Jerusalem unto the Messiah, the prince shall be 7 weeks. kò tí ì tán and a ó sì tún And 62 weeks. thank you very much ẹ má ṣe ka Yorùbá ẹ pé kó yé eyín o You know therefore, tẹ́ ẹ bá ti gbọ́ tí wọ́n fi àṣẹ lélẹ̀ understand that from the going forth of kí a the lọ tú commandments odi Jerusalem kọ́ to restore and to build Jerusalem, ẹ bẹ̀rẹ̀ sí ń kà á títí di ìgbà tí ẹni òróró ọmọ aládé tí a fi until pa the Messiah, the Prince, tí a dé tí a fi pa shall be crucified. á jẹ́ ọ̀sẹ̀ méje àti ọ̀sẹ̀ méjìléní ọgọ́ta. It will be 69 weeks. Thank you very much. ọ̀sẹ̀ méje àti ọ̀sẹ̀ méjìléní ọgọ́ta It will bí be wọ́n ṣe kọ́ 69 síbẹ̀ nìyẹn. weeks. So tó jẹ́ wípé o máa nínú àádọ́rin ọ̀sẹ̀ yẹn àṣẹ á jáde ẹ Within lọ the máa kọ́ 70 afẹ́ lọ máa kọ́ di Jerusalem The o. commandment will go out for the rebuilding of Ìgbà yẹn ló máa Jerusalem. jẹ́ ọjọ́ kìíní nínú àádọ́rin ọ̀sẹ̀. That will be the first Day. day out of the 70 weeks. Thank you very much. Ìgbà tí a bá wá bí ẹni àmì oró bá dé tí By a the bá time wá pa the Messiah comes, á he is jẹ́ crucified. ọ̀sẹ̀ kan ó dín ní àádọ́rin It tá a bá is ti pa 69 weeks. ó kù ọ̀sẹ̀ kan síwájú ìjọ tá a bá ti pa ẹni àmì oró báyìí ó kù ọ̀sẹ̀ kan The síwájú. day he is crucified,
You have just 1 week remaining. Thank you very much. Ìwé tó wà ní ọwọ́ wa. And Summary tó wà nínú ìwé tó wà lọ́wọ́ wa á jẹ́ kí nǹkan tí mò ń sọ kó lè yé wa. the summary of was with us. The bulletin with prophecy us. of Daniel Ìsọtẹ́lẹ̀ 9:24 to 27 nínú Daniel orí kẹsàn-án ẹsẹ̀ ìkẹrìnléníogún was given when Israel was in captivity. jáde nígbà tí Israẹli wà ní ìgbèkùn. As we have read in 9:1-2. Bá a ti ṣe kà ní orí kẹsàn-án ẹsẹ̀ kìíní. And the fulfillment was to begin Ìmúṣẹ rẹ̀ yóò sì bẹ̀rẹ̀. from the rebuilding of Jerusalem in troublous times. Ní ìgbà títún Jerusalem kọ́ ní àkókò wàhálà. Artaxerxes in his 7th year. Artasasta ọba ní ọdún keje ìjọba rẹ̀. In other words, 4:4 BCE according to Alex and Jan. Ní 444 BC. And 446 according to AV. Olùkọ́wé 454 mìíràn according 446 to BC. Usha and Eston. Olùkọ́wé mìíràn pè ní 453 BC. Thank you. Gave permission. The king Artaxerxes gave permission Ọba Artasasta fún wọn láyè for the rebuilding of the city, that is Jerusalem. láti tún ìlú náà kọ́, èyí ni Jerusalem. We will see this in Nehemiah chapter 2 verses 1-8 and the commandment in Ezra 7:7. A lè rí eléyìí nínú Nehemiah orí keje ẹsẹ̀ kìíní sí kẹjọ Let's àti quickly Ezra read. orí keje ẹsẹ̀ keje. For a reminder, Ẹ jẹ́ kí a kà á fún ìrántí. Nehemiah chapter 2 Nehemiah 2 verse 1. verse 1, a little bit of it. We may not read the whole. Yes. ó sì ṣe lé oṣù nìsánì ní 20 ọdún Artasasta ọba. And it came to pass in the month of Nisan, in the 28th year of Artaxerxes, the Yes. king, ọtí wáìnì wà níwájú rẹ̀. that Ó sì wine ọtí was wáìnì before náà. him. Before that, go to Ezra 7:7. Ẹ jẹ́ ká ka Ezra orí keje ẹsẹ̀ keje. Ezra 7:7. Ezra orí keje ẹsẹ̀ keje. Some of the Israelites, with some of the priests and Levites, the singers and gatekeepers, and the temple servants, went up from Babylon to Jerusalem in the 17th year of King Artaxerxes. Thank you. àti Thank you. nínú àwọn ọmọ Ísírẹ́lì. Àti Go back to Nehemiah. That's what I want to bring out. I want to bring out the fact that it Mo was fẹ́ mú jáde Artaxerxes pé that was reigning Artasasta ní when olùjọba the prophecy was fulfilled. nígbà tí a mú Ìsọtẹ́lẹ̀. ìsọtẹ́lẹ̀ yìí ṣẹ. You can Nehemiah read. orí kejì. èmi kò sì tí ì fajúro níwájú rẹ rí ní fífarọ. So the king said to me, "Why do you look sad, since you are not sick?" ìwọ kò ṣàìsàn èyí kì í ṣe ohun mìíràn bí kò ṣe ìbànújẹ́. This is nothing but To sorrow save of my heart. time, Láti kí you àkókò Bible rẹ̀. readers know that Àwọn olùkọ́ bíbélì mọ̀ Nehemiah pé was given permission a fún Nehemiah ní ààyè to go and build the walls of Jerusalem. láti lọ kọ́ ògiri Jerusalem. And the king who gave him the permission was Artaxerxes. That's Ọba all tí I ó want to fún bring ní àṣẹ yìí jẹ́ Artasasta. out. Thank you very much. That destruction, go back to my introduction. That destruction of the temple Wíwó tẹ́ḿpìlì was to be after the cutting off of the Messiah, according to verse 26. a wá sí ìmúṣẹ lẹ́yìn kíké Mèsáà náà kúrò. Going back to Daniel chapter 9, Tàbá ka ìwé Dánẹ́lì orí kẹsàn-án let's go back a little bit, verse 25-26. ẹsẹ̀ So that you ìkarùndínlọ́gbọ̀n can see Àti where I'm ìkẹrìndínlọ́gbọ̀n. bringing out my interpretation. Know therefore and understand that from the going forth of the commandment to restore and to build Jerusalem until the coming of the anointed one, a prince shall be 7 weeks of years and 62 weeks of years. It shall be built again with city square and moat and in troublous times. A ó kọ́ ní ìgbà kí ni wọ́n It will be pè é. rebuilt during troublous Ìgbà wo la time. máa kọ́ ilé yẹn? When will this house be rebuilt? A ó kọ́ odi yẹn ní ìgbà wàhálà. The wall of Jerusalem will be built Ẹ máa during kà troublous síwájú time. ẹni àmì òróró, yes, ẹ máa kà. Kò tí ì tán. ẹni ò
lẹ́yìn ọ̀sẹ̀ méjìlélọ́gọ́ta náà láòkè ẹni òróró náà kúrò kì yóò sì sí ẹnìkan fún un. lẹ́yìn 69 weeks yẹn 7 and 62 a ké ẹni àmì òróró òní kúrò a ó pa á. And after the 62 weeks of years, shall the anointed one be cut off and killed. ibi tá a ti bẹ̀rẹ̀ láti ń gbé o torí ẹni ní kọ̀wé bóyá òun avoid repetition after 7 and 62 weeks the Messiah will be cut off a ó pa á kì í ṣe òun ló máa para rẹ̀ o a ó pa á ẹ máa kà á. àti àwọn ènìyàn ọmọ aládé kan tí yóò wá ní yóò pẹ̀lú náà àti ibi mímọ́ run òpin ẹni tí bọ̀ yóò dàbí ìkún omi. ẹ wọ ẹ má ti lọ sí ẹsẹ̀ 27. Don't go to verse 27. 26 là ń kà yẹn o. Verse 26 that we are considering. àwọn ènìyàn ọmọ aládé kan ń bọ̀ àwọn ènìyàn rẹ̀ the people of the prince that will come the people underline the people of the prince that is yet to come. Àwọn ènìyàn ọmọ aládé tí wọn kò tí wá. Yes, his people will destroy the temple. They will make the temple desolate. They will destroy the Àwọn city. ènìyàn ọmọ aládé ló máa pa tẹ́ḿpìlì run. Wọ́n á sọ di ahoro. That's the point I'm trying to make here. So the prince that shall come. Ọmọ aládé tí yóò wá. And the people of the other Thank prince. you, Mumbo. Whose people? Who are his people? Àwọn ní ènìyàn ọmọ Roman aládé. Empire. The people of Rome. Destroy the people of Rome. Destroy the temple in AD 70. Àwọn ènìyàn Róòmù jẹ́ àwọn ènìyàn rẹ̀ tí wọ́n wó tẹ́ḿpìlì ní àádọ́rin Jẹ́ kí n sọ Yorùbá báyìí kí n máa ní ẹ lára. ọdún lẹ́yìn. Wọ́n ẹ ṣe. A ti wó tẹ́ḿpìlì yẹn mọ́lẹ̀. The temple has been destroyed. Àdẹ̀tìrì nínú ìwé ìtàn pé àwọn And olówó tẹ́ḿpìlì mọ́lẹ̀. is in Àwọn history. ará Róòmù ló wó kéde And mọ́lẹ̀. the Romans destroyed the temple. Èèwò. So tí Bíbélì bá máa wá jó òótọ́. If the Bible is to be true, Ọmọ aládé tó ń bọ̀ yẹn the prince that's coming ó máa jẹ́ olórí ìjọba Róòmù. will be the king of Bẹ́ẹ̀ ni àbí Rome. bẹ́ẹ̀ kọ́. Ẹ dá mi lóhùn. bẹ́ẹ̀ ni Torí àwọn ènìyàn rẹ̀ ló wó tẹ́ḿpìlì tí wọ́n wó ìlú mọ́lẹ̀. Because it's his people that destroyed the temple. Wọ́n wó ìlú mọ́lẹ̀. Destroyed the Wọ́n wó city. tẹ́ḿpìlì mọ́lẹ̀. Destroyed the Àwọn temple. èèyàn rẹ̀ ló wó mọ́lẹ̀. Ọmọ aládé òun sì ń bọ̀ o. Ọmọ aládé òun lámàrí ní verse The 27. prince is still coming. Ibẹ̀ là ń lọ. Bíbélì sọ̀rọ̀. òpin ẹni tí bọ̀ yóò dàbí ìkún omi àti ogun títí dé òpin èyí ni ìparí ìdahoro òun sì fi ìdí májẹ̀mú kan múlẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ níwọ̀n ọ̀sẹ̀ kan àti láàárín ọ̀sẹ̀ náà yóò mú kí a dẹ́kun ẹbọ. Ẹ wo ẹsẹ̀ 27 yẹn dáadáa o. Verse 27 of Daniel 9. Ọmọ aládé yìí yóò fi ìdí májẹ̀mú kan múlẹ̀ This fún àwọn prince ènìyàn mi Will fún ọ̀sẹ̀ establish kan. covenant with the Jews for 1 week. Ọ̀sẹ̀ kan tó kù yẹn And this remaining ló 1 máa week fi ìdí májẹ̀mú múlẹ̀ fún wọn. will be the week for making a covenant with the Jews. Láàárín ọ̀sẹ̀ yẹn kí ló máa ṣẹlẹ̀? náà ni Àwọn yóò will mú kí a happen within the dẹ́kun ẹbọ. Láàárín ọ̀sẹ̀ yẹn yóò mú kí adẹ́kun kí ni wọ́n pè é. They will stop Ẹbọ. sacrifices. Máa kà á. àti ọrẹ ẹbọ Ọrẹ ẹbọ. ìríra sọdọdọ yóò sì dúró lórí ibi mímọ́ títí ìdájọ́. O ìríra ẹ̀sọ́dáhóró yóò wá dúró nínú ibi. And the abomination of desolation A will máa stand. túmọ̀ rẹ̀ nígbà tá a bá débẹ̀. Ṣé ohun tá à ń sọ yé wa báyìí? You understand? Shout it? hallelujah. Hallelujah. Yóò bá yé yín á máa yé yín bàbá ṣe ń bẹ́ kọ́ lọ lálẹ́ yìí. Ẹ farabalẹ̀ gbọ́. Matthew orí 24 Matthew 24, ẹsẹ̀ kẹ́ẹ̀ẹ́dógún ni ẹbí tá à ń kà. verse 15. Ẹ bá a ka jáde lẹ́ẹ̀kan sí. nítorí náà Yes. nígbà tẹ̀yin bá rí ìríra ìsọdahoro tí a ti ẹnu wòlíì Dáníẹ́lì sọ When ye therefore shall see the abomination of desolation spoken of by Daniel the prophet, tó bá dúró ní ibi mímọ́ staying in the holy place, ẹni tó bá kà á kí òye kí ó yé e. whoso readeth, let him understand. Ohun tí a kà lẹ́ẹ̀kan yẹn What we read the other time, tó bá ti ṣẹlẹ̀ nínú tẹ́ḿpìlì ní ibi mímọ́. when it happens in the holy place in the temple, Ó wá ní ẹni tó bá ti ń ka that whoever reads, nǹkan tí Daniel sọ yẹn jẹ́ kó yeye o. let him understand. Jẹ́ ká túmọ̀ nǹkan tó wà bẹ́ẹ̀ kó Try to yé understand dáadáa o. what is there.
ẹ rí ìríra ìsọdahoro tó máa dúró ní ibi mímọ́. We see the n tó máa application ṣẹlẹ̀ of lẹ́yìn desolation yẹn ó wá sọ in the yẹn ò Holy ṣẹ́kọ̀ọ́ Place. òní àmọ́ àbánú ẹ̀kọ́ mi. And what we have tó bá wà bí afterwards, kó sálọ sékèné kó sálọ torí inú níbí ni yóò ṣẹlẹ̀ ẹ̀ka dé 16. because there will be iṣẹ́ ẹ̀kọ́ tribulation. òní bóyá ó tún máa tọ́sẹ̀ méjì ká tó lè ṣe àbí It's not mẹ́ta. for today. bẹ́ẹ̀ni sọ̀rọ̀. nígbà náà ni káwọn tí ń bẹ ní jùdíà kí ó sá lọ sí orí òkè. Then let those who are in Judea flee to the mountains. kí ló máa ṣẹlẹ̀ kò tí ì tán. kí ẹni tí ń bẹ lórí ilé kó má ṣe sọ̀kalẹ̀ wáyé mú ohunkóhun Kò tí ì jáde tán. nínú Let ilé him who rẹ̀. is on the housetop not come down Kí ló and máa go jẹ́ into ká the máa house to sáká? take Yes. anything. kí ẹni tí ń bẹ lé oko má ṣe padà sẹ́yìn wá láti mú aṣọ kí ló rẹ̀. dé tí And wàhálà máa let him- ṣẹlẹ̀. yes. Who is in the field not turn back to get his overcoat. ṣùgbọ́n ìgbé ni fáwọn tí ó lóyún àti fáwọn tó fi ọmú fún ọmọ mu ní ìjọ wọn ni. And nínú wàhálà alas ṣe for máa the bá women mọ́nú àtẹni tó ń fọmú fọmọ who bíbélì. are pregnant and for those who Oh, yeah. have nursing babies in those days. ẹ sì máa gbàdúrà kí sísá yín kó má ṣe jẹ́ ìgbà òtútù kí tàbí ló dé tí ọjọ́ israẹli ìsinmi. máa sátán fẹ́ máa gbàdúrà pé wọ́n máa sá òṣùgbọ́n kó má Why jẹ́ will pé ìgbà Israelites wíńtà. yes. run and Pray pray? that your flight may not be in winter Kò tí ì or tán. on a nítorí nígbà náà ni ìpọ́njú ńlá yóò wà. For torí kí ló then máa there will ṣẹlẹ̀ be sí great- israẹli nígbà yẹn o. But then there will be great kí tribulation. ló máa ṣẹlẹ̀ sí wọn o. there will be great Ojúlá. tribulation, affliction, distress, and ó oppression. ti tó mo kàn mọ̀ kẹ́kẹ́ ká débẹ̀ ni. ẹ jẹ́ ká wá farabalẹ̀ kí bíbélì yé wa. Let's now understand the Bible. ìsọdahoro The abomination of desolation. n tá à ń pè ní máti ìlú abomination èdè ìsọdahoro gangan. The word desolation. thank you. ọ̀nà méje ni a ti sọ̀rọ̀ nípa rẹ̀ nínú ìwé Dáníẹ́lì. is spoken 7 times in the book of Daniel. èwo gan-an ni Jésù ń sọ níbí yìí. So which of the 7 times of nínú ìfara mi mo ti sọ ṣùgbọ́n tí ò bá yé It's yín referred àwa to yé by yín Jesus báyìí. Christ. torí wọ́n ní ó yẹ kó yé wa dáadáa tá a bá tẹ̀ ká. because they said we should understand when we are reading. mo á fẹ́ kó yé yẹn ó yé wa dáadáa And I torí à want ń you kà to lọ́wọ́lọ́wọ́. understand because we are reading currently. shout hallelujah. Hallelujah. ọ̀nà méje ni wọ́n ti dárúkọ ìsọdahoro nínú Dáníẹ́lì. Desolation was mentioned 7 times in the a book of sọ Daniel. ìsọdahoro ibi mímọ́ Dáníẹ́lì orí kẹsàn-án talked about ẹsẹ̀ ìkeje. Desolation of the sanctuary. olúwa Then nine ẹ jẹ́ ká gbé láti verse 16 ẹ̀ka dé verse 18 Then ká má 16. read out of context let's read it within the context. ó ń gbàdúrà lọ́wọ́ Dáníẹ́lì ń gbàdúrà lọ́wọ́ yes. ǹjẹ́ nísinsìnyí olúwa ọlọ́run wa O Lord, ìwọ tó ti fi ọwọ́ agbára mú àwọn ènìyàn rẹ jáde láti Egypt wá. O Who was Lord it? our God, who brought your people forth out of the land of Egypt with a mighty hand, tí wọ́n sì ti gba orúkọ rẹ fún ara rẹ gẹ́gẹ́ bí ó ti wà lónìí. and secured yourself renown and a name as at this day. àwa ti ṣẹ̀ We have sinned. àwa sì ti ṣe búburú gidigidi. We've done wickedly. olúwa O Lord, gẹ́gẹ́ bí gbogbo òdodo rẹ according to all your rightness lóòótọ́ and justice, jẹ́ kí ìbínú àti ìrúnú rẹ yí kúrò lórí Jerúsálẹ́mù. I beseech you, let your anger and your wrath be turned away from the city of Jerusalem, ìlú rẹ òkè mímọ́ rẹ your holy mountain, nítorí ẹ̀ṣẹ̀ wa because of our sins àti ẹ̀ṣẹ̀ àwọn bàbá wa ní Jerúsálẹ́mù and the iniquities of our fathers, Jerusalem. àti àwọn ènìyàn rẹ fi di ẹ̀gàn sí gbogbo àwọn tí ó yí wa ká. And your people have become a reproach and a byword to all who are around about us. ǹjẹ́ nítorí náà Now therefore, ọlọ́run wa O our God, gbọ́ àdúrà ọmọ ọ̀dọ̀ rẹ listen and hear the prayer of your servant Daniel àti ẹ̀bẹ̀ rẹ̀ and his supplications. kó o sì mú kó ojú rẹ kó mọ́lẹ̀ sí ibi mímọ́ rẹ. And for your sake, and for your own sake, cause your face to shine upon your sanctuary, tí ó dahoro. which is desolate. ẹgbọ́n yẹn o ibi mímọ́ rẹ tó ṣe kẹ́ni. Which is desolate. nígbà tí Dáníẹ́lì ń gbàdúrà yìí ibi mímọ́ ti ṣe kéni o. By the time Daniel was praying, so desolate. ìdahoro tí à ń sọ níbí has been yìí made desolate. ìdahoro tó ṣẹlẹ̀ nígbà tí Nebukadnesari The desolation here tó wọnú tẹ́ḿpìlì tán was wó when bẹ̀ mọ́lẹ̀ tán kẹ́rù bẹ̀ lọ. Nebuchadnezzar entered the temple ìyẹn And ni he took- Dáníẹ́lì orí kẹsàn-án 17 sọ̀rọ̀ nípa rẹ̀. and they took the golden vessels out of the temple. tí ẹ bá fẹ́ kà ẹ lè rí ìtàn yẹn ní Jeremiah 52 ẹ lè rí ní second king 24 Jeremiah 25 2 Kings. ẹ rí bọ́n ṣe wó bẹ̀ mọ́lẹ̀ fún 25. sọ̀dàkoro. How So the ìyẹn sanctuary ni- was made desolate. ìyẹn ni Dáníẹ́lì rí fà á sí pé
ibi mímọ́ rẹ̀ máa ti dahoro. And this is what Daniel Kì í ṣe referred pé to. yóò dahoro ó ti di That the kí ni mo pè é. sanctuary has been made desolate. ṣé yẹn yé wa dáadáa. This ẹ máa dá mi lóhùn ọmọ iléèwé ni mò ń bá sọ̀rọ̀ ṣé ó yé wa pé nígbà tí Daniel ń kọ bíi Jerusalem ti dahoro sẹ́yìn àbí bẹ́ẹ̀ kọ́. that when Daniel wrote this place, sanctuary was already desolate. àdúrà tó ń gbà ní pé bí a ṣe máa gbé ìsọdahoro dìde And his prayer Jerusalem náà ó di ahoro ẹ máa kà. nítorí ti olúwa tẹ etí rẹ sílẹ̀ ọlọ́run mi Oh my God, incline your ear and hear. kí o sì gbọ́ Open your ears and look at the desolations. sí ojú rẹ kí o sì wo ìdáhóró wa. gbogbo ilẹ̀ Ísírẹ́lì àwọn ènìyàn wọn gbogbo wọn di kí ni mo gbé o. ìdáhóró. so In general desolate. desolation ní verse 18 ìyẹn ti ṣẹlẹ̀ gbogbo wọn dahoro. Verse 18 is for the whole land. so taba ń ka bẹ́ẹ̀lì kó yé wa wọ́n ní kó yé wa. And when we are reading the Kò yé wa. scriptures, we should so àti rí understand. méjì ìsọdahoro méjì We've seen two desolations. àti rí ìsọdahoro tẹ́ḿpìlì That of the àti temple, rí ìsọdahoro the ilẹ̀ sanctuary, and of tó the ti land. ní ìmúṣẹ That has already fulfilled. ní ìgbà ayé Dáníẹ́lì nígbà tí wọ́n lé wọn lọ sí During the ìgbè period of Daniel, when he Jẹ́ was ká wá sent to wo captivity. ìsọdahoro ibi mímọ́ Let's now consider tí that Dáníẹ́lì sọ of the sanctuary as written by ní David. ọ̀nà ní ibi ìsọdahoro ibi mímọ́ ní ọ̀nà mẹ́ta orí kẹjọ ẹsẹ̀ kẹtàlá orí kọkànlá ẹsẹ̀ kọkànlélọ́gbọ̀n orí kejìlá ẹsẹ̀ kọkànlá sí kejìlá ó jẹ́ mẹ́ta ẹ jẹ́ ká sáré kà wọ́n. mo sì gbọ́ ẹni mímọ́ tí ń sọ̀rọ̀ ẹni mímọ́ kan sì wí fún ẹnìkan tí ń sọ̀rọ̀ pé ìran náà ní ti ẹbọ ojoojúmọ́ àti ti ìrékọjá ìsọdahoro àní láti fi ibi mímọ́ àti ogun fúnni ní ìtẹ̀mọ́lẹ̀ yóò ti pẹ́ tó. Then I heard a holy one speaking, and another holy one said to orí the kejìlá other, lẹ́ǹkà yẹn o Reading ó dà máa kà lọ yes. Then I heard a holy one speaking, and another holy one said to the one that spoke, For how long is the vision concerning the continual offering, the transgression that makes desolate, and the giving over of both the sanctuary and the host of the people to be trampled underfoot? ẹ jẹ́ ká fetí síbẹ̀ yẹn dáadáa o pé àwọn yẹn ń sọ̀rọ̀ pé ìgbà wo ni ìsọdahoro ibi mímọ́ yẹn máa pẹ́ tó wọn á dárúkọ iye ọjọ́ tó máa gbà. how long will the sanctuary be trodden under their foot? wọn á ní yes. ó sì wí fún mi pé And he said to títí him, fi di ọgbọ̀nkànlá lé ọgọ́rùn-ún. ẹ sọ òyìnbó ẹ o. and he said to him and to me, For 2,300 evenings and mornings. thank you 2,300 àárọ̀ àti alẹ́ ìyẹn ni pé àárọ̀ wọn ò ní rúbọ àárọ̀ wọn ò ní rúbọ alẹ́ fún 2,300 times láàárọ̀ lálẹ́ wọn ò ní rúbọ And yẹn. they will miss the sacrifice for 2,300 ẹ evenings bọ́ and sí orí mornings. kọkànlá ẹsẹ̀ kẹtàlá ẹsẹ̀ Chapter kọkànlélọ́gbọ̀n 11 verse 31. ìsọdahoro kan la rí yẹn o àfẹ́ That's rí another mi desolation. yes ní ipò rẹ ní ènìyàn lásán kan yóò dìde. èèyàn lásán kan yóò dìde In his place Ní ipò or rẹ̀. office in ní ipò Syria. rẹ̀ yes. ẹni tí wọn kì yóò fi ọlá ọba fún ṣùgbọ́n yóò wá lójijì. And in his place or office shall arise a contemptuous and contemptible person. yes. yóò sì fi àrékèrèkè gba ìjọba. Uh-huh. ogun tí ń bo ni mọ́lẹ̀ la ó fi bò wọ́n mọ́lẹ̀ níwájú rẹ̀. Uh-huh. To whom royal majesty and honor of the kingdom have not been given, but it shall come in without warning in time of security, and shall obtain the kingdom of flatteries, intrigues, and cunning hypocritical conduct. máa kà lọ. a ó sì fọ́ ọ túútúú àti pẹ̀lú ọmọ aládé májẹ̀mú kan àti lẹ́yìn ìgbà tí a bá ti bá a ṣe ìpinnu tán yóò fi ẹ̀tàn ṣiṣẹ́ yóò sì gòkè lọ yóò sì fi ènìyàn díẹ̀ borí. ẹ bọ́ sí orí kejìlá ẹsẹ̀ kọkànlá sí kejìlá. Chapter 12 verse 11 to 12. àti láti ìgbà àkókò tí a ó mú ẹbọ ojoojúmọ́ kúrò. And from the time that the continual burnt offering àti is lá- taken away, àti láti gbé ìríra ìsọdahoro kalẹ̀
And the abomination that makes desolate Yóò is jẹ́- set up. yóò jẹ́ ẹgbẹ̀rún àti igbalé àádọ́rùn ọjọ́. There shall be 1,290 days. ṣe ẹ rí mẹ́tẹ̀ẹ̀ta tá a kà yìí. These three desolations of the sanctuary. àkókò ò ní gbà mí láti tú orí I won't be kọkànlá opportune to explain the whole chapter torí orí 11. kọkànlá ò ní yé wa tá a bá ka orí kẹjọ so orí kẹjọ ni màá Because lè we kà want to dáadáa understand fún wa ṣùgbọ́n This chapter 11 without tó reading wà chapter lórí 8. kẹjọ orí kọkànlá ló ṣàlàyé rẹ̀ dáadáa What's in chapter 11 is well explained in chapter 8. fún ẹ̀yin tí ó fẹ́ ka bíbélì síwájú màá fún yín níbi tẹ́ ẹ ti lè rí nítumọ̀ kó yé yín dáadáa. For us to understand it, I have references that ẹ wá jẹ́ ká lọ sí ṣé ẹ rí mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà yìí ó ti ní ìmúṣẹ kọjá ìgbà wo ni a sọ ibi mímọ́ a rí pé a ti tú tẹ́ḿpìlì kọ́ kó lè yé wa a tú tẹ́ḿpìlì yẹn kọ́ the temple was rebuilt nígbà tí Nehemiah àti Ezra tí wọ́n lọ tú ìlú ṣe. by Nehemiah and Ezra. ìsọtẹ́lẹ̀ ìsọdahoro míì tó máa ní ìmúṣẹ ní Daniel ń sọ níbí yìí. And this is pointing to the desolation of sanctuary that will be fulfilled. kó lè yé wa And for us to understand it, ẹ jẹ́ ká padà sí orí kẹjọ. let's go ìran to tí a chapter fi 8. hàn Dáníẹ́lì The prophecy revealed to Daniel. ìran ògbúkọ àti àgbò tí kò fẹsẹ̀ kanlẹ̀ ẹ jẹ́ ká padà kó lè yé wa torí wọ́n túmọ̀ ọbẹ̀ fún wa dáadáa ìyẹn ló lè máa jẹ́ tí ò ní jẹ́ kó dàrú mọ́ wa lójú ẹ jẹ́ kí n padà ẹ gbé láti ẹsẹ̀ ìkíní Dáníẹ́lì orí kẹjọ. Daniel 8 verse 1. ní ọdún kẹta ìjọba Belsásárì Yes. ọba ìrànkọ́ fẹ́ràn hàn fún mi àlẹ́ mi Dáníẹ́lì lẹ́yìn ìrántí èmi rí ní ìṣáájú. ẹ máa kà lọ èmi both sì English and Yorùbá for our understanding so that mi ò ní máa lo èdè méjì papọ̀. Yes. Daniel 8 verse 1. In the 3rd year of the reign of King Belshazzar, a vision appeared to me Daniel, after the one that appeared to me the first time. èmi sì rí lójú ìran I saw in the vision, ó sì ṣe nígbà tí mo rí i and it so happened while I was bí looking mo sì wá sí Súsánì ilé ààfin that I was in Shushan, the citadel, tó wà ní ìgbèríko Élámù. which is in the province of Elam. mo sì ẹsẹ̀ kẹta torí àkókò. Yes. mo sì gbé ojú mi sókè Then I lifted my mo eyes sì rí i and sì saw, kíyèsí and there, àgbò kan tí ó ní ìwo méjì dúró lẹ́bàá odò standing náà. beside the river, was a ram Ìwo which had méjèèjì- 2 horns, ìwo méjèèjì náà sì ga. and ẹ the 2 horns farabalẹ̀ o were high. ẹ má gbàgbé ìjọba Bábélì Do not ti forget. wó nígbà The tó kingdom ríran of yìí Babylon has been destroyed before this vision. ìjọba Bábélì ti wó The kingdom of Babylon has been nígbà tó destroyed ríran yìí before ẹ this máa kà vision. lọ. Yes. ṣùgbọ́n ìkíní ga ju èkejì lọ. But one was higher than the other, èyí tó ga jù ló jáde and kẹ́yìn. the higher one came up last. àgbò kan oníwo mélòó A ram Ew. which had 2 Méjì. horns, wọ́n ní ìwo ìkan ó ga ju ìwo. èkejì lọ. and one was higher than the other. Yes. mo sì rí àgbò náà. eléyìí tó ga jù ló kọ́kọ́ jáde àbí bẹ́ẹ̀ And the kọ́. higher one came up last. Thank you very much. Yes. mo sì rí àgbò náà ó kò sí ìhà ìwọ̀ oòrùn I saw the ram pushing westward, àti sí àríwá northward, àti sí gúúsù. and southward, tọ́bà tí gbogbo ẹranko kò fi lè dúró so níwájú that no rẹ̀. animal could withstand him, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó lè gbani lọ́wọ́ rẹ̀. nor was there any that could deliver from his hand. ṣùgbọ́n ó ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ inú rẹ̀. But he did according to his will, ó sì ń ṣe ohun ńláńlá. and became great. bí mo sì ti ń wòye And as I was considering, kíyèsí suddenly òbúkọ ti ìhà ìwọ̀ oòrùn jáde a wá male goat came from the west, sórí gbogbo ayé across the surface kò of sì the whole fẹsẹ̀ earth, kan ilẹ̀. without touching the ground. òbúkọ náà sì ní ìwo ńlá kan And the goat had a notable horn láàrin ojú rẹ̀. between his eyes. ó sì tọ̀ àgbò tí ó ní ìwo méjì náà wá. Then he came to the ram that had 2 horns, èyí tí mo rí tí ó ti dúró lẹ́bàá odò náà. which had seen standing beside the river, ó sì fi ìrunú agbára sáré sí i. and ran at him with furious power. mo sì rí i. And I saw him ó súnmọ́ ọ̀dọ̀ àgbò náà. confronting the ram. ó sì fi ìkorò ìbínú He sáré was sí i. moved with rage against him, ó lu àgbò náà bolẹ̀. attacked the ram, ó sì ṣẹ́ ìwo rẹ̀ méjèèjì. and broke his 2 horns. kò sì sí agbára nínú àgbò náà. There was no power in the ram,
láti dúró níwájú to rẹ̀ withstand him. ṣùgbọ́n ó lù ú bolẹ̀ But he cast him down to the ground ó sì tẹ̀ ẹ́ mọ́lẹ̀ and trampled him. kò sì sẹ́ni tó lè gba àgbò náà lọ́wọ́ rẹ̀. And there was no one that could deliver the ram from his hand. nígbà náà lòbúkọ náà ń ṣe ohun ńlá púpọ̀ Therefore púpọ̀. the male goat grew very great. nígbà tó sì di alágbára tán But when he became strong, ìwo ńlá náà ṣẹ́ the large horn was àti broken. nípò rẹ̀ ìwo mẹ́rin mìíràn And tí in í the ṣe place of it, àfiyèsí sì yọ jáde 4 notable ones came up sí ọ̀nà afẹ́fẹ́ mẹ́rẹ̀ẹ̀rin ọ̀run. toward the Ó ti 4 tó. winds of heaven. a rí àgbò kan oníwo mélòó Saw a ram with 2 horns, ó ń ṣe ohun tó wù ní ayé being great. bó ṣe lágbára tó yẹn tí ò sẹ́ni tó lè And as gbani lọ́wọ́ rẹ̀ powerful as he was, lójijì suddenly òbú kankan jáde a male goat, ẹ rí i pé revelation yẹn léwu ó lè jẹ́ kí ọ̀ni tó rí gan ya wèrè torí ẹ máa wò tó bá jẹ́ ìlẹ̀ rúrù rẹ̀ yìí bó ṣe déédéé rí òbú kankan tí ò fẹsẹ̀ a male goat, ìran ló rí o ó touching the wá ground. kọlu àgbò yẹn oníwo méjì yẹn and the ó goat ṣẹ́ ìwo méjèèjì orí rẹ̀ struck the 2 ó lu àgbò yẹn ó horns tẹ̀ mọ́lẹ̀ on the pátápátá ram and trampled it. òbú kan yẹn wá dìde And this mo male kàn ló goat wà lórí rẹ̀ tó fi grew ṣẹ́gun ẹ̀ yẹn very great. òun náà bẹ̀rẹ̀ sí í ṣe ń ńlá And it kò sẹ́ni became tó tún lè strong, gbani lọ́wọ́ rẹ̀ and no one ó could di alágbára gan and became very strong. lójijì And suddenly ìwo ẹ̀yẹn kan ó ṣẹ́ his singular horn broke, ìwo mẹ́rin wá jáde lórí rẹ̀ and in place of it 4 notable ones. tó bá rí lù àlá yẹn And if you see such dream, ò ní sọ pé ṣù ti dé sínú ilé rẹ̀ and you'll be very scared. shout hallelujah Hallelujah. ẹ máa farabalẹ̀ yẹn ọmọ ọlọ́run mú mọ̀ọ́mọ̀ sọ yẹn torí ẹ bá ń lálàá I said ìgbà this míì tẹ máa because máa móṣó má jẹ ọlọ́run lè máa bá yín sọ̀rọ̀ God might be talking to tani mo you. ló lè máa bá yín sọ̀rọ̀ ọlọ́run àwọn ìjìnlẹ̀ tí ẹ mọ̀ ọlọ́run á máa bá yín sọ The things that nípa you don't ìjọ know that nípa God iṣẹ́ might olúwa tẹ́ ẹ tell lè you mọ̀ túmọ̀ concerning rẹ̀ the ministry tó of ẹ the má church. ẹ farabalẹ̀ kẹjẹ́ kó lùtùmọ̀ máa túmọ̀ fún yín Try and let kò yé Dáníẹ́lì gan God himself kò dẹ̀ lè yé interpret kò lè yé èmi gan tó jókòó kò lè yé ọ and you can't understand. kò sí bó such ṣe lè yé ọ dream. kó dédé kódà odidi ọ táwọn bá túmọ̀ rẹ̀ odidi oṣù kan wà á máa ronú pé And without the lónà interpretation, kiri àgbò oníwo méjì might be considering where do we get tó ní agbára ram with 2 horns òbúkọ wo ló jáde and the male goat that didn't tó o touch bá ṣọ́ra the tó bá ground. bẹ̀rẹ̀ sí í lo ìjìnlẹ̀ Yorùbá wà á máa sọ pé gbogbo òbúkọ là jẹ And you can consider táwọn bá male túmọ̀ goats rẹ̀ to be fún ọ weak. ò ní jẹun òbúkọ mọ́ o dẹ̀ ní jẹun àgbò I mọ́ might not move close to male goat again ṣé or mo the kọ́ ram. òbúkọ tó ń lọ tí ò fẹsẹ̀ kanlẹ̀ And the male goat tó níwò kan lórí that didn't touch tó the dẹ̀ lu ground àgbò mọ́lẹ̀ with a single tó ń horn fò lọ́rùn báyìí tó and dẹ̀ killed kọlu àgbò tó lù mọ́lẹ̀ tó and tẹ̀ mọ́lẹ̀ destroyed the ram tó dẹ̀ wá bẹ̀rẹ̀ sí mi ṣe ńlá ńlá and ńlá trampled ńlá upon it ìgbà and tó was yà doing wò rí great ẹ̀ṣẹ̀ things. And he ìwọ lost mẹ́rin jáde lórí ẹ̀ the horn and 4 horns ẹ bọ̀ra replaced rẹ o it. And looks more like a so mo lizard. mọ̀ ọmọ ìyàbàrà ẹ̀mí I máa ń ràn wá digest lọ́wọ́. the, so that Holy Spirit will help sara us. Ọlọ́run láìkí wa mo ti lo èdè kan And God máa tún lo loves gbogbo us. ògbà èrò rere lọ́lọ́run ṣe kéde And God has a good plan towards us. mo sọ ní ọ̀sẹ̀ tó kọjá I said last mo week, lọ́lọ́run tó ní kí Ísírẹ́lì ènìyàn ń kó gbé ọrùn bọ àjàgà irin God that told tó fẹ́ Israel's pa wọ́n nù ní people to ìgbà tó ní enter ká gbọ́rùn wọ àjàgà irin tán Jeremáyà sọ fún wọn A mi metal ò rúbi lé bondage. wọn lórí o and Jeremiah told them Ọkọ̀ọ̀kọ̀ that ṣe I'm not igi. thinking Wòlíì kan ní- evil towards them. ó já igi yẹn ó já dànù ó ní ẹ̀lẹ́ ru àjàgà Ọlọ́run ìṣèkà Ọlọ́run lè ní ká ru àjàgà And Ọlọ́run ní the ọ̀dà prophet mi ò broke ṣèkà o the wooden bondage. èmi ni mo ní kán ru àjàgà o And God lọ told ṣe him irin dípò igi yẹn that I'm the one ẹni tó já igi yẹn kú ìyà ló máa that kú put that bondage upon them. ẹni tó já igi yẹn ọdún yẹn ló kú dà Replace the wood ikú ìyà ló máa kú with an tó ní iron irọ́ ni mo ń pa bondage. ikú ìyà ló kú gbé irin sí wọn lọ́rùn wàá ṣèfilọ̀ pé Person that broke èmi the ni wooden mo gbé àjàgà bondage sọ́rùn mi died. mi ò dẹ̀ plan ibi fún yín Announced to them, Jeremiah, ibi that tẹ́ ẹ lọ tó dàbí ìyàlẹ́ máa jẹ yẹn I established ẹ máa gbàdúrà fún this àlàáfíà bẹ̀ iron bondage. tí àlàáfíà bá ti wà nínú yẹn ó máa And dáa praise fún for yín the níbẹ̀ peace of ìrẹ̀lẹ̀ máa rí the níbi people tẹ́ ẹ lọ going, yẹn and you will be blessed there. so ẹ ṣọ́ra yín nígbà tẹ́ bá tẹ́ So ńlá very careful ẹ dẹ̀ ṣọ́ra yín tó bá tẹ́ gbanú ìṣòro with kọjá dreams and when we are going má through tòtò kú tò challenges. ń tẹ́mi fi ń gbélé ayé rẹ o lè gbà tó bá bá mi gbà wà gbádùn ẹ̀
Ọlọ́run ò ṣe mí níbi. God dẹ̀ robi lé is mi not lórí. a wicked God, and is not thinking evil Mo concerning mọ̀rọ̀ me. rẹ̀ pé àwọn ajogún ìgbàlà wọn ò lè ṣaláì kọjá láàrin That the wàhálà rẹ̀ kọjá bí ẹ̀kọ́ oṣù tó kọjá. Kí ló máa já sí fún ọ? inheritance of faith will go through challenges, Kò sẹ́ni tí ò ní láti ẹ̀ kọjá. and you must go through it. Tó ìgbà tó bá ti rí àgbò oníwo mẹ́jọ, So when you see a má làwọn ram àjẹ́ ilé ìyá ẹ̀ dé o. with horns, do not be scared. Bóyá ajá lórí tó ń yàgbẹ́ tó ń fò tó ń yàgbẹ́ tó ń bímọ tó ń bímọ tó ń bímọ. Ajá gan lè dé ewúrẹ́. Giving back to Ní goats. sùúrù kí lọ Ọlọ́run fẹ́ mú jáde. What is God saying? Àbọ̀ Ọlọ́run orobìnrin olórí. Is God thinking evil Ọlọ́run fẹ́ concerning parun bó ṣe you, wà yẹn. or he wants to destroy Àfi you, tó bá jẹ́ pé ìrọ̀rùn àpáàdì ni ọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó or kọ̀ are you lọ́rùn. a candidate of Tó bá heaven? jẹ́ mu Ọlọ́run ni ọ́ tó ti rí gbàlà. You are a child Kò of sóhun tó God, dé bá ọ you tó are máa já saved, síbi. Kò sí wàhálà tó dé bá ọ tó máa mú mi lọ́wọ́. and every Ire ló máa challenge tẹ̀yìn that rẹ̀ jáde. comes will bring good tidings. Bẹ̀ẹ̀tì pé ò ní gbanú wàhálà kọjá kò sí But olúwa. you won't go through it, you must. Alákọ̀ọ́ni yẹn ló sọ bẹ́ẹ̀ ó ní Kristi ha dìjìyà kémi máa sá. And the chorister said, if Christ Kémi máa sá. suffered, So kò sẹ́yìn. So right now ẹ jẹ́ ká wá wo ibi tá à ń lọ gangan ni kí ni ìtumọ̀ amplifier ṣiṣẹ́ ń bì. I want to Kí ni consider ìtumọ̀ the meaning tí Ọlọ́run ẹlẹ́dàá tí ò jẹ́ kí Jesus Dáníẹ́lì Christ. yà wòlé àlàyé wo ni sẹ́ni gbogbo àlàyé tó wà bẹ́ẹ̀ yẹn tó ṣàlàyé fún Dáníẹ́lì yẹn àwọn àlàyé yẹn ló Everything he told tẹ̀síwájú Daniel ní orí kọkànlá continued in chapter 11. gbàtẹ́ bá wo orí kẹwàá ó ní Consider wọ́n verse. ṣàlàyé Ọlọ́run náà á ṣe bẹ̀rẹ̀ sí í ṣàlàyé wọn ní kó ṣe mọ́ àwọn èdè tó ń lò ọba gúúsù ọba akẹ́nẹ́ kan Kings of inú South. ìwé ìtàn láti wá rí àwọn ọba yẹn bó ṣe bọ́n ṣe ń And jẹ léra historical books. gbogbo ọba gúúsù ọba ìsàlẹ̀ ọba akẹ́nẹ́ kan ọba akẹ́nẹ́ kan yẹn tí ò lè yé eyín níbẹ̀ yẹn inú ìwé ìtàn láti rí àwọn ọba tó ń jẹ The léra particular kings. gbogbo báwọn ọba yẹn ṣe gbogbo bọ́n ṣe That ṣèjọba he was referring to and how they ruled. títí sẹ́lẹ̀ fi wà ní ìgbèkùn yẹn pátápátá ní Ọlọ́run sọ fún captivity. Dáníẹ́lì And he told gbogbo Daniel ọba tó máa all jẹ this. láyé All the Ọlọ́run sọ fún kings. Dáníẹ́lì gbogbo bí ìjọba Gíríkì ṣe máa wó All the kings. Ọlọ́run sọ fún The Dáníẹ́lì destruction of ìgbà tí the ìjọba Greek Gíríkì bá wó tán kingdom. Ọlọ́run sọ fún Dáníẹ́lì And the ọba next, tó máa jẹ after títí the àwọn míì fi máa gbà kó Ọlọ́run sọ fún Dáníẹ́lì kingdom. títí ogun tó máa dé báyìí bí sọdáhóró wọn And the ilé war tó máa nígbà tán bá tún tí sẹ́ẹ̀lì bá padà will sórílẹ̀-èdè come wọn upon them. ẹni tá a tún kógun tì wọ́n gbogbo ẹ̀ ló wà nù So that we sọtẹ́lẹ̀ wage war against them. bọ́n ṣe tún máa sọ tẹ́ḿpìlì wọn dáhóró gbogbo ẹ̀ ló wà níbẹ̀. And how this temple will be made desolate torí again. àdúrà tí Daniel gbà ní fún àwọn ènìyàn rẹ̀ Daniel àwọn wo ni mo ló gbàdúrà is fún for his people. so mo fi sọ pé kì í ṣe tí mo lè tú tán lálẹ́ yìí bẹ̀ tíjọ́ tí Ọlọ́run bá gbà mí láàyè tí mo bá gbéwèé Daniel látòrí kẹ́ní tí mò ń gbé lọ́jọ́ ìrìn I jẹ́ can't expatiate everything this evening. màá tó orí kọkànlá dáadáa bẹ̀ tí mo lè fún yín láwọn ibi tí ẹ̀ ti lè rí kà I can give you ẹ̀ ti lè rí references kà dáadáa to understand fún àwọn this. alàgbà mo tiẹ̀ lè ṣe photocopy àwọn kan Can make photocopy of mi ò lè sọ the references. túmọ̀ orí kọkànlá dáadáa bẹ̀ For mo you lè to sọ bí understand tẹ́ chapter ẹ̀ 11. ti rí kà dáadáa. For you to understand it. tẹ́ bá dẹ̀ gọ́gù rẹ̀ tẹ́ bá lọ sínú ìtàn And if you go into the historical kẹ́ book lọ ka ìtàn kí ló ṣẹlẹ̀ sí Alexander the Great and read what happened kí ló to ṣẹlẹ̀ sí ìjọba Gíríkì Alexander the kí ló Great, ṣẹlẹ̀ sáwọn ìjọba yẹn kẹ́ lọ Kingdom of gọ́gù rẹ̀ Greek. gbogbo ẹ̀ la máa rí táyé yín yékéyéké and you see everything, wọn ò jẹ́ ká ṣe history mọ́ ni ó wà nù ìtàn Well gbogbo ẹ̀ ló explained. wà nù ìtàn pátákó and everything is in history. shout hallelujah. Hallelujah. so ẹ jẹ́ ká wá máa mú díẹ̀díẹ̀ báyìí kó jọjọ máa yé wa lọ. ẹsẹ̀ ìkẹsàn-án láti máa bẹ̀rẹ̀ sí rí túmọ̀ jẹ́ kó nǹkan òyìnbó ọ̀dọ̀ ẹ̀ yes orí kẹjọ ẹsẹ̀ Daniel ìkẹsàn-án 8 verse 9. bíbélì ń sọ̀rọ̀ Out of littleness and small beginnings, one of them came forth, Antiochus. ẹ máa gbọ́ wọ́n ní Epiphanes. ẹ máa gbọ́ ìwo mẹ́rin kan ló jáde lórí òbúkọ yẹn The four horns that came from the male goat. nígbà tó tún yá ìwo kékeré kan wá jáde máa And kà after then, a little horn. verse 9. Out of littleness and small beginnings, one of them came forth, Antiochus Epiphanes. ó ti ń túmọ̀ má túmọ̀ jẹ́ kán ka ẹ̀ bó ká lọ́dọ̀ ẹ má túmọ̀
Then má túmọ̀ á dàrú tó bá ti ń fún lórúkọ bàbá fẹ́ túmọ̀ rẹ̀ àbọ̀ sí. Yes. okay, Daniel 8 verse 9. Verse 9. Yes. And out of one of them came a little horn. Lára ìkan nínú ìwo mẹ́rẹ̀ẹ̀rin Out of the yẹn. 4 notable ones. Ìkan nínú ìwo mẹ́rẹ̀ẹ̀rin yẹn. Out of the 4 notable ones Kékeré kan wá tún jáde nínú ìjọba rẹ̀. came a little horn. Out Nínú of his mẹ́rẹ̀ẹ̀rin garment. ìkan jáde. Out of the 4, a little Mark horn. out. Yes. Which grew exceedingly great toward the south, Yes. toward the east, Yes. and toward the glorious land. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn ó dìde And this little ó horn lọ sí ìlà oòrùn ó wá náwó agbára toward the rẹ̀ south sí ilẹ̀ mímọ́ Ísírẹ́lì ni wọ́n ń pè ní ilẹ̀ and towards the mímọ́. glorious land which Sọ is Israel as a Yorùbá ẹ̀ nation. ó lọ sí east ó wá náwó agbára rẹ̀ sílẹ̀ Ísírẹ́lì. And it grew So- towards the glorious land. Sọ àti láti Yóò. inú ọ̀kan nínú wọn ni ìwo kékeré kan ti jáde yes tó sì di alágbára gidigidi bẹ́ẹ̀ni sí ìhà gúúsù bẹ́ẹ̀ni àti sí ìhà ìlà oòrùn àti sí ilẹ̀ ògo. Ísírẹ́lì ni wọ́n ń pè ní ilẹ̀ kẹ́ni. That's the Israelites. ó sì di alágbára títí Ìwo kékeré tó jáde nínú ìkan nínú mẹ́rin yẹn ló di alágbára yẹn o became ẹ máa kà exceedingly strong. yes títí dé ogun ọ̀run bẹ́ẹ̀ni ó sì bì ṣubú nínú Grew àwọn up ogun towards the ọ̀run host of Bẹ́ẹ̀ni. heaven. àti nínú àwọn ìràwọ̀ sí ilẹ̀ bẹ́ẹ̀ni ó sì tẹ̀ wọ́n mọ́lẹ̀ bẹ́ẹ̀ni àní ó gbé ara rẹ̀ ga títí dé ọ̀dọ̀ olórí àwọn ogun náà pàápàá Bẹ́ẹ̀ni. a sì ti mú ẹbọ ojoojúmọ́ kúrò lọ́dọ̀ rẹ̀ bẹ́ẹ̀ni. a sì wo Iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ nìyẹn ibi tá à ń lọ gan nìyẹn Ministry. ó mú ẹbọ nígbà tó gbéraga sí gbogbo àwọn olórí Exalted ó himself mú ẹbọ as ojoojúmọ́ kúrò And by him the daily sacrifices were taken away. ó mú ẹbọ ojoojúmọ́ kúrò By him the daily sacrifices Ẹ máa were kà. taken a sì away. wo ibùjókòó mímọ́ rẹ̀ And the mímọ́ place rẹ̀ of his lulẹ̀ sanctuary was cast down. máa kà a sì fi ogun lé e lọ́wọ́ pẹ̀lú ẹbọ ojoojúmọ́ nítorí ìrékọjá ó sì já òtítọ́ lulẹ̀ ó sì ṣe èyí ó sì rí rere. thank you very much àfúnláyè wọn ló ń prosper nínú gbogbo tó ń ṣe kíni o. He was given the opportunity to prosper in everything he does. Bísí àkàlẹ̀ kan àníkà ìgbà wo ni ẹbọ ojoojúmọ́ àṣẹ àwọn òníkà bẹ̀ yẹn. Àwọn Ẹ jẹ́ ká òní- wá lọ sí ìtumọ̀ tí Let's interpret now. mo ṣe ń padà bọ̀ níbi tá a kà yẹn ìtumọ̀ tí a wá fún Dáníẹ́lì ẹsẹ̀ ìkọkàndínlógún 19. ó sì wí pé kíyèsí èmi ò mú ọmọ ohun tí yóò ṣe ní And ìgbà he said, ìkẹyìn Look ó ní ohun tí mo fẹ́ fi hàn yìí o Making ohun tó máa known. ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la ni ní ìgbà ìkẹyìn ẹ̀ máa kà to you what yes will happen in the latter ní ìgbà time. ìkẹyìn bínú náà nítorí Of the pé indignation. àkókò ìgbà ìkẹyìn ni èyí ṣe For at the appointed time, the end shall ẹsẹ̀ come. ogún yes àgbo náà tí ìwọ rí tí ó ní ìwo méjì ni amplify The Jẹ́ ká- yes jẹ́ ká ka ẹsẹ̀ 20 yẹn yes àwọn Ó ti- ọba Médíà àti Páṣíà ni wọ́n. ṣé ó ti yé yín sàyìnbó ẹ̀ The ram you saw, having 2 horns, they are the kings of Media and Persia. àgbò oníwo méjì àgbò kan oníwo méjì kí ni a ló ìtumọ̀ rẹ̀ The ram with 2 horns is the kingdom Kí ni of ìtumọ̀ Media and rẹ̀? Persia. Media and ẹ Persia. ṣàjẹ́ o ọba akẹ́ni wọ́n pè é Kings Media and of Persia. Media and Persia. ọ̀ya òbúkọ onínú ni ní ọba òbúkọ tí ò fẹsẹ̀ kanlẹ̀ ọ̀ya yòó. And the shaggy and rough eagle is the king of Greece. ọba gíríkì ọba akẹ́ni wọ́n pè é Greece. King of ọba akẹ́ni Greece. wọ́n pè é o Greece. The eagles. tí ò fẹsẹ̀ kanlẹ̀ kì í ṣe ṣu o kì í ṣe bọ́ra máa kà á lọ. ìwo ńlá tó wà láàrin ojú rẹ̀ méjèèjì lé ọba èkíní And the great ní àgbo horn. àkọ́kọ́ ọba ìkíní yes ǹjẹ́ bẹ́ẹ̀ yìí ní sì ti ṣẹ ǹjẹ́ bẹ́ẹ̀ yìí ní sì ti ṣẹ tí ìwo mẹ́rin mìíràn sì dìde dúró nípò rẹ̀ ìjọba mẹ́rin ni yóò dìde nínú orílẹ̀-èdè náà ṣùgbọ́n kì yóò ṣe nínú agbára rẹ̀. ó ti tó ibi tá à ń lọ ní òbúkọ ní ti àgbò nígbà tí Bábílónì wó Mídíà ló kọ́kọ́ ṣèjọba About ìgbà tó the yá ram, Páṣíà gbà á the destruction of Media and Persia ended the ram. Páṣíà yẹn ọba Kírísì ló fi àṣẹ pé kán lọ pé wọ́n á lọ kọ́lé fóun It was the ṣùgbọ́n Persian àwọn tó jẹ́ kó kingdom. nímúṣẹ àwọn ọba tó jẹ lẹ́yìn rẹ̀ ló ṣètò bá ń ṣe máa kọ́lé Jerúsálẹ́mù. It was Cyrus the king that issued the commandments, but the kings after him fulfilled. so àwọn The authority. ìjọba Mídíà yẹn ló ṣètò bí Ísírẹ́lì ṣe padà sílé And the kingdom of Media Media and and Persia, Persia made particularly the Persian government. prepared their return back home.
ìgbà tó yá ẹ má gbàgbé wọ́n ti gbé sẹ́nìdé kèfèrí lọ́wọ́ ìjọba Médíà àti Páṣíà wá wó Gíríkì ló ṣẹ́gun wọn. As taken captive by the Gentiles, and Greek ọba alágbára overcame Media Persia. oníwo kan yẹn. And this king with just one horn, ẹgọ́gù rẹ̀ rí nínú ìwé ìtàn. you can see it in history. mo rántí ọ̀gá history wa sọ fún wa ó ní when you see in history and they say somebody is great only it means great. Alexander the Great kí ni mo korúkọ rẹ̀ ń jẹ́. And Alexander the Great, ẹ ti gbọ́ rí ẹ̀yin tẹ́ bá ti ń gbọ́ ìwé ìtàn Alexander the Great ní òbúkọ yẹn ó sọ tóbi tó jẹ́ pé the he-goats with one ó horn, ṣẹ́gun gbogbo àgbáyé ogun kan ò ṣẹ́gun ẹ̀ and rí. overcame the whole kingdoms of the world. ṣe ló kú ìgbà tó kú Was never conquered. ọmọ ẹ̀kọ́ ló gorí àga. And when he died, it was not his child. àwọn 4 of his generals ló jáde tí wọ́n fọ́ọ̀mù different nations different governments. 4 generals rose after so his ní death. ìwo mẹ́rin 4 of his generals. káyọ̀ mo yá wà nù outline tí o bá sí mbẹ ẹ̀túnba nù ẹ̀kọ́ mi 4 of his generals ló dìde. Alexander yẹn ló ń ṣàìsàn tí mo ti sọ nù ẹ̀kọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ìgbà tó ń kú lọ And when he was ó ní dying, owó ibi tó ní dé òun ló sọ pé he was rich and famous. I came, I saw, and I conquered. Veni, Òun rí Vidi, ìṣẹ́gun. Vici. Mo wá, mo fojú rí, mo sì ṣẹ́gun. Ogun òmu rí. And he was never conquered. But he still died. Mo ló pa. Mo ló bó ti wú kó lágbára tó ikú ló máa pa ọ́. Still died. Bó o lówó ikú ló máa pa ọ́. Bó ohun tó gun òṣèré yẹn ogun kan mu ogun olómu òun ló fi gbọ́dọ̀ níyè. Balógun tí o respect anybody ní ikú tó o bá níyè ó máa mú ẹ lọ́jọ́ kan under bó o the jájẹ captain ikú apá that ọ́ respects no one. bó o jólóògùn ikú apá ọ́ No bó o matter jólóògùn ikú apá ọ́ tó wù kó o jẹ how ikú rich respect yìí wà. or famous you are, general yẹn ni mo sọ̀rọ̀ ní ìsọjí kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí talk about Alexander yìí this general in nígbà one of tó ń the kú lọ ọ̀nà ló sọ pé programs. kàn jẹ́ kí When he was dying, pé òun mú èkì request bíi mẹ́ta and he made 3 requests. kàn jẹ́ kí doctor wọn oníkan jẹ́ kó gbókun. That they should allow his doctor Ó gbé to òpó sí. carry his calves. àwọn general wa béèrè pé ìdíwọ́ doctor ṣe máa gbókun sí And he was queried that why we kó lè mọ̀ pé gbogbo bó ṣe Doctors tọ́jú mi carry your kò calves, lágbára láti gbà mí lọ́wọ́ ikú. so that he will know he doesn't have the power to gbogbo ayé deliver ni me. pé doctor from wo death. ó bọ́ lọ́wọ́ doctor nígbà tí kú dé o. So that everybody will see that doctor could not save me when death àbẹ́ came. bọ́ lọ́wọ́ doctor tí kú bá dé. ṣé máa jẹ́ sóòótọ́ àbí kò sóòótọ́. And he was Ew. faithful in that. ó bọ́ lọ́wọ́ doctor. The doctor could not ó help ní kán lọ kó when gbogbo death owó came òun calling. kán dà sórí ilẹ̀. As he spread forth his fortunes, orí ilẹ̀ nìkan ti gold náà ń lò nígbà yẹn kì í ṣe àwọn pépà yẹn orí ẹ̀ nìkan gbà kọjá wọn ní kí ni ìdí as you ẹ̀ trample ó ti bọ́ lọ́wọ́ upon owó his pé resources, gbogbo ohun tóun jìyà tó ń kójọ láyé ohun mẹ́yọ kan lọ that his resources could not save him. àbó máa mẹ́yọ kan lọ níbẹ̀ ẹjọ ṣé kò ṣẹ̀kọ́ gidi jáde And he was faithful o kò mú in nǹkan wá that. sí ayé o ní ṣe Brought kéde nothing to this world. bó ṣe lágbára tó tí òkun òmu rí ikú pa o And as powerful as he bó ṣe was, tó bá lọ síbi kíbi ó ń lọ ń bọ̀ ni wẹ́ẹ̀ death. kò tí ì sí general kan tó lágbára tó nínú ìwé ìtàn. And no general Kódà, was as powerful as he was. He made what was the then Grecian Empire. N ló sọ Greek di alágbára tó yẹ pé ní gbogbo àgbáyé èdè Greek ní gbogbo ayé ń sọ. And Greek was spoken throughout the whole world. Fún àpẹẹrẹ New Testament portion of the Bible was written in Greek. Torí gbogbo ayé ló sọ Greek. Bí a ṣe ń fagbára ń sọ òde òyìnbó yìí. Wọ́n ṣẹ́gun gbogbo ayé ó ṣẹ́gun gbogbo ayé pátápátá. Same way, They compared the whole nations of the world to learn Greek. Kò sórí ilẹ̀-èdè kan tó wà lágbàáyé tí ò sọ Greek. the whole nations of the world learnt Greek. Títí 60s. Títí 60s. The 60s, Àwọn tó à ń bá sọ pé ọ̀mọ̀wé ni wọ́n. if you are They will be A classes. learned, Wọ́n ọ̀mọ̀wé tó lọ yunifásitì tó mọ̀wé literate, B A classes. Kí ló kà? Ó kà Latin and Greek.
wọn yẹn náà ń pè lọ́mọ̀wé gbèdégbẹ́yọ̀ Super illiterates gbèdé la are those that understand Latin and bó ti Greek. wà lábẹ́ tó àwọn yẹn náà ń pè lọ́mọ̀wé nígbà yẹn àwọn mọ̀dé àwọn alágbára yìí ikú ló pa And he died. kò ní bọ́ lọ́wọ́ rẹ̀ Man. ọ̀nà ẹ̀ sàṣẹ́nu Amen. ọ̀nà wá ṣọ́ọ̀ṣì àwọn Not àná come to church in vain. àwọn gba Jésù Accept Jesus Christ. kí wọ́n ní kò ṣe àwẹ̀ Accept Jesus wàá Christ. dùn á délẹ̀ This interpretation that we see the lẹ́yìn ògbúkọ ẹsẹ̀ 22 verse 22. tí ìwo mẹ́rin jáde yes These are the four ìyẹ́bí horns. èyí ni sì ti ṣẹ́ tí ìwo mẹ́rin mìíràn sì dìde dúró nípò rẹ̀ ìjọba mẹ́rin ni yóò dìde nínú orílẹ̀-èdè náà ìjọba mẹ́rin yóò dìde nínú orílẹ̀-èdè kan ṣoṣo. And four governments rose. yẹn ni from pé nínú ìjọba gíríkì alágbára mẹ́rin ìjọba mẹ́rin á dìde. out of the Greek government, four governments will rise, but not of mi his ò own ráyè power. láti bọ́dà orúkọ yẹn pẹ̀lú yín lálẹ́ yìí ẹ máa ká lọ. ẹ jẹ́ kó lóyìnbó yẹn ká ní Amplified Bible Translation. And as for the horn, which was shattered, in whose place four others arose, four kingdoms shall arise out of his nation, but not having his Alexander's power. yẹn ni pé kò í ṣe ọmọ Alexander kò ní kankan pẹ̀lú Alexander àwọn akàn máa ṣèjọba This tiwọn. has nothing to do with the dynasty Ẹ máa of kà lọ. Alexander. yes ẹsẹ̀ ìkọ́ 23 yes. And at the latter end of their kingdom, when the transgressors, the apostate Jews, have reached the fullness of their wickedness, taxing the limits of God's mercy, a king of fierce countenance and understanding dark trickery and craftiness shall stand up. ẹ kà ń Yorùbá kẹjẹ ká kàn kí n ní jẹ má àkókò jẹ kí n. ìkẹ́ ìjọba wọn yes nígbà táwọn olùṣe ìdókọjá náà bá dé ní kíkún ni ọba kan yóò dìde tí ojú rẹ̀ burú tí ó sì mòye ọ̀rọ̀ àrékérekè. ẹ wá fi ẹsẹ̀ yẹn wé ẹsẹ̀ kẹsàn-án Compare this with verse 9. ẹ ka ẹsẹ̀ kẹsàn-án yẹn kà ní English àti ọ̀bẹ. láti yes àti láti inú ọ̀kan nínú wọn And out of one of them ìkan nínú àwọn ìwo mẹ́rin yẹn came a little horn. ní ìwo kékeré kan ti jáde. inú wọn ni ọba kan alágbára yóò ti jáde. A yes little horn. tó sì dé alágbára gidigidi yóò jẹ́ alágbára Which gidigidi. grew exceedingly sí ìhà gúúsù ṣé ìhà towards the àti sí south, ìhà ìlà oòrùn àti ṣé ìlà. towards the àti east, sí ìhà ilẹ̀ ògo. toward the glorious land. Amplified Bible Translation ẹsẹ̀ kẹrin yẹn àbí ẹsẹ̀ kẹsàn-án yẹn. Out of litanies and small beginnings, yes one of them came forth, ìkan jáde. yes Antiochus Epiphanes, Antiochus Epiphanes òun ni ọba tó jáde yẹn ẹ máa That's eléyìí tó the kàn wá name of the lálẹ́ king nìyẹn. that yes came out. a horn, whose impious presumption and pride grew exceedingly great, á di alágbára. And this ìwo kékeré ni Antiochus became great. ìwo kékeré ni. Just a little horn. fún ẹ̀yin olùkà bíbélì kì í ṣe ìwo kékeré tí a sọ̀rọ̀ rẹ̀ ní orí kékeré o. This is not the little horn Mo ń bọ̀ bẹ́ẹ̀ we nínú mentioned ẹ̀kọ́ in ìṣàlẹ̀ chapter yìí. 7, not this evening. so ìkan nínú àwọn ìjọba mẹ́rin yẹn And one of these four nígbà tó bá ń kingdoms bá ìjọba rẹ̀ lọ When ibẹ̀ he lọ́ba continued, kékeré kan ti máa jáde. is this little horn. ọba yẹn ló máa na ìhà rẹ̀ sí ìlú ògo ibi Little mímọ́ horn will tó stretch máa forth dẹ́kun ẹbọ his tó máa hands ba ẹbọ jẹ́. towards the glorious land and stop sacrifices. ìbàjẹ́ yẹn ni mo ní ká má kà lẹ́ẹ̀kan tá a ti kọ́ ká ń gbàtà bẹ̀rẹ̀ tẹ̀sẹ̀ táwọn áńgẹ́lì kan sọ pé And is ó máa tó ìgbà wo desolation ọdún mélòó la fi máa oṣù mélòó la máa fi ṣe that they just said 2,300 days how many days? ní òní sí ẹbọ àárọ̀ àti talẹ́ 4,300. tó jẹ́ pé antikus Morning, yẹn máa tẹ̀ evenings. mọ́lẹ̀ pátápátá. There won't be sacrifices. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. hallelujah. Ṣé mo pé gbàtí Jésù ní tẹ́ ẹ bá ń kà ẹ jẹ́ kó yé kan yé yín. And Jesus said, Téèyàn bá lọ sínú ìwé try ìtàn and òye understand rẹ̀ ò ní yé. it. And if you don't go Ṣé into máa mú the yín láàgùn history, jìnnà? you won't understand. Ṣé ẹ rí ẹni ló sọ ibi mímọ́ nígbà tí wọ́n kọ tí sẹ́ẹ̀dì padà sílé ẹni ló tún wá bàjẹ́ ó bàjẹ́ gan. After the return of the Israelites, this person destroyed it.
ẹ jẹ́ kí n lo according to Allman Christian Bibles or Allman Christian Study Bible. This one emerged out of the 4 kingdoms that divided the Greek Empire. That's 3. Let's see 3. Under 3. What the paragraph? Same Study Bible. Yeah, I'm telling you. This one emerged out of the 4 kingdoms that divided the Greek Empire. eléyìí tí ó jáde láti inú ìjọba mẹ́rin tí a pín ìjọba Gíríkì sí. This one was Antiochus 4. eléyìí ni Antoku kẹrin. 175 to 163 BC. Ruler of Seleucid dynasty, aláṣẹ ìjọba Seleucid, who conquered surrounding areas of the south ó ṣẹ́gun gbogbo agbègbè rẹ̀ and to the east, lọ sí gúúsù àti sí ìlà oòrùn. dominated the beautiful land of Israel. ṣùgbọ́n ó jọba lórí ilẹ̀ Ísírẹ́lì tí ó rẹwà. Thank you. Ilẹ̀ ògo tí ẹ kà lẹ́ẹ̀kan. He brutally trampled and persecuted the ó Jewish fi gbogbo agbára people kọlu àwọn Júù. from 170 to ó sì ṣe inúnibíni sí wọn 164 BC. láti 170 sí 164. Presented himself BC. as the prince of hosts. ó pe ara rẹ̀ ní ọmọ aládé ọ̀run. God himself, ó pe ara rẹ̀ ní Ọlọ́run fúnra rẹ̀. God himself called the prince of princes according to Daniel 8:25. Ọlọ́run fúnra rẹ̀ ní a pè ní ọmọ aládé. Thank you. This man stopping daily sacrifices, ó dáwọ́ ẹbọ ojoojúmọ́ dúró. defiling the temple, that is the sanctuary ó sì bà in tẹ́ḿpìlì mímọ́ jẹ́ Jerusalem in 167 BC. àti ibi mímọ́ rẹ̀ ní Jerúsálẹ́mù ni. In Daniel chapter 8 verse 13 and 14, Dáníẹ́lì orí kẹjọ ẹsẹ̀ kẹtàlá àti an kẹrìnlá. angel announced áńgẹ́lì kan kéde rẹ̀ that pé Antiochus' defilement of Israel would last for 2,300 evenings and mornings. ìbàjẹ́ Antoku lórí Ísírẹ́lì á wà títí fi di ọgbọ̀kànlá lé ọgọ́rùn-ún ti alẹ́ àti Until the òwúrọ̀. temple was rededicated by Judas Maccabeus títí a fi tún tẹ́ḿpìlì náà yà sí 164 mímọ́ BC. ní 164 BC. The event is still celebrated by Jewish people today Títí during di the òní festival olónìí. of Chanukah. ni àwọn Júù máa ń That is ṣe dedication. àríyá náà ní àkókò ọdún Kànúkà. Shout hallelujah. hallelujah. Ìwọ̀nba Ìtumọ̀ kékeré rẹ̀ tí yà mo lè sí sọ mímọ́. síta lábẹ́ ẹ̀kọ́ ẹ̀kọ́ lè yé yín. And this is the part I can tell you under this sermon. Ọba tó jáde nínú ìjọba kẹrin yẹn, The king that came out òun of ni ìwo this kékeré yẹn, 4 kingdoms ó is di strong alágbára, and became strong ó kọlu gbogbo ìlú agbègbè, and destroyed all the ó sì kingdoms. kọlu ìjọ, ó kọlu Ísírẹ́lì nígbà náà. And he destroyed Israelites. Ìsọtẹ́lẹ̀ ló máa During this kọlu, period. ó dẹ̀ múṣẹ́. And this prophecy said, and when he destroyed Ìsókè this, èyí tó ó kọlu ilẹ̀ ògo tí í ṣe ilẹ̀ Ísírẹ́lì. Ìgbà tí Daniel níran ẹ̀ràn ò tí ì ṣẹ́, when Daniel saw this ìmúṣẹ thing, rẹ̀, it has not been fulfilled. Ísírẹ́lì ti padà sílé Fulfillment lẹ́yìn ìgbà tí wọ́n ti kọ́ tẹ́ḿpìlì wọn. came after the Israelites returned back home. Nehemiah kọ Ezra káwọn èèyàn padà sílé, wọ́n padà sí Jerusalem, wọ́n ń gbé bẹ̀. Nehemiah and Israel went back home under the Ìgbà tí wọ́n command wá ń of gbé bẹ̀ Cyrus. yẹn, ìjọba Gíríkì ń ṣàkóso lọ́wọ́. And when they were there, the Greek kingdom Ìjọba Gíríkì tó ń ṣàkóso lọ́wọ́ yẹn ló fọ́ sí yẹ́lẹyẹ̀lẹ. broke Inú into wọn ní nǹkan ti dìde. 4. Inú ibẹ̀ ni alágbára kékeré yẹn ti dé tá à ń pè ní One Antioch of the yẹn. 4 is the little one called Antioch. Ìgbà tó ń wá máa ṣe, ó tún padà lọ bà tẹ́ḿpìlì yẹn jẹ́. And he went back to Ó di destroy wàhálà. the sanctuary. Orúkọ tẹ́ ẹ gbọ́ yẹn, tẹ́ ẹ bá wo Bíbélì, àwọn Bíbélì kan wà kù sí lọ́wọ́ yín. Àwọn Roman Catholic ní Bíbélì yẹn. But those 2 books are very important for you Bible readers to study. Maccabees 1, Maccabees 2. Ṣé ẹ ra wọn Judah Maccabees yẹn brothers ni wọ́n. Àwọn ló kó Ísírẹ́lì lẹ́yìn tí wọ́n ja ogun yẹn, tí wọ́n gba tẹ́ḿpìlì, tí wọ́n fọ́ tẹ́ḿpìlì mọ́. And Wọ́n ja ogun yẹn.
tí wọ́n lé brothers alágbára yìí kó nu swept tẹ́ḿpìlì. the temple and sent away Antiochus. Àwọn ọmọ Júdà ni Júdà Maccabees yẹn ọmọ Júù ni wọ́n. Ó They dá are àkàkà Jews. kẹ́mọ̀ tán wọn. And it's good for Ẹni us to mélòó know ló ti ka ìtàn yẹn rí? their history. Ìtàwọn Maccabees rí. Ẹ máa kàwé ẹ̀jọ̀ o, particularly you Bible readers. That àwọn translation kan wà, let me New English translation. Àwọn translation kan wà, Maccabees 1, Maccabees 2. Ẹ lọ kà bí ẹ ti ẹ̀ka tán Maccabees. Ẹ̀ka Maccabees 1, Maccabees 2. Need to read Maccabees Ẹ rí 1 bí àwọn and yẹn ṣe 2. jà. And you see how Jew they ni fought. wọ́n. They are Jews. Àwọn Roman Catholic maintain wọn, but ara àwọn Catholic kan tí Protestant maintain yọ kúrò. The books. Nu But bẹ́ẹ̀ the fún Protestants ìmúṣẹ ìtàn removed ló it. ṣe wà nù Roman Catholic Bible fún ìtàn tó ẹ lọ kà. It's for history. That's what it's Maccabees there. 1, Maccabees 2. Shout hallelujah. Hallelujah. So àwọn yẹn ló ja ogun yẹn tí wọ́n lé wọn tí And wọ́n fi fọ tẹ́ḿpìlì. These Jews So cleansed kí ni mò ń mú temple. jáde? My A point. ti sọ tẹ́ḿpìlì di ahoro. Ìríra ìsọdahoro kan ti ṣẹlẹ̀. Has been Àkọọ́lẹ̀ made ti Daniel desolate. orí kẹjọ ti orí kọkànlá ti orí kejìlá Antioch ti mú yẹn ṣẹ kí mo ló ti ṣe o. Antiochus has fulfilled the desolation of temple. Àwọn ọmọ Mákébù ló lé tí wọ́n fọ́ tẹ́ḿpìlì mọ́. And it's the Maccabees that sent him out of the temple. Tí ẹ bá wo àkọọ́lẹ̀ ẹ̀wọ̀ yín yẹn nínú In the outline with John 10 wọ́n máa ń ṣe lọ́dọọdún títí dìgbà ayé Jésù They celebrate it yearly. ọdún ìyàsímímọ́ tẹ́ḿpìlì mo tán fi ń ṣe ni pé àwọn Mákébùs yẹn ló ọjọ́ tí wọ́n fọ́ mọ́ yẹn Dedication wọ́n of ṣe the àríyá rẹ̀ temple. lọ́dọọdún pé wọ́n ti fọ́ tẹ́ḿpìlì mọ́ tẹ́ḿpìlì ọ̀hún ni Jésù ló tó máa wó And tó they tó wá celebrate wó ní AD 70 this mo ló tún ṣẹlẹ̀ sí. yearly, and the temple has again been made desolate in AD 70. ṣé àlàyé kékeré tí mo ṣe yé wa Hope you understand. sókè má máa everything. bọ́ bọ́dọ̀ àyín pẹ̀lú orúkọ ọba ṣùgbọ́n níwọ̀nba kékeré pé ìjọba gíríkì ó pín sọ́nà mélòó And you know the Greek kingdom bẹ́ẹ̀ dá mi lóhùn was divided into 4. nínú ọ̀nà mẹ́rin yẹn And out of these 4, ìkan nínú wọn one of them ló di alágbára became very strong. nínú ìkan nínú wọn yẹn ni ọba kékeré kan wá dìde ọba àpè ní kékeré ṣùgbọ́n ó ní agbára This gan little one ó was sọ̀rọ̀ òun náà strong. ó gbó gbogbo ìlú mọ́lẹ̀ òun náà lágbára Towards the glorious náà land. àṣeyọrí rẹ̀ ni pé ó lọ sí tẹ́ḿpìlì Jerusalem His success ó bá Ísírẹ́lì jà ó bá Ísírẹ́lì jà Was ó making gbógun tì wọ́n desolate gan the sanctuary and the Jerusalem. ṣùgbọ́n àwọn itself. ọmọ Mákébù yẹn dìde wọ́n gbé wọ́n da àjàgbára kí But ni the mo pè wọ́n Maccabees fought. kí ni mo pè wọ́n àwọn Mákébù yẹn ló da The Maccabees àjàgbára fought. tí wọ́n gba tẹ́ḿpìlì tí wọ́n lé wọn kó nu tẹ́ḿpìlì. And they cleansed the temple. ẹ má gbàgbé Ísírẹ́lì kẹ́kọ̀ọ́ kan And there's one thing about Israelites, mọ Ọlọ́run lọ́kan kí ni mo pè é knowing God as ẹ̀kọ́ one. tán kọ́ nígbè fún Bábílónì ni I know they learned from Babylon. Ọlọ́run nìkan òun ni Ọlọ́run wọn And gbọ́dọ̀ only bọ̀dọ̀ God you will tí o serve. nígbà tó bá bẹ̀ ó dé tẹ́ḿpìlì ó sọ̀rọ̀ rẹ̀ When lọ́lọ́run he got to the ó temple, bá bẹ̀ jẹ́ ó ní ká máa he sìn offered ún sacrifices and Ogun said dìde. they should serve him. kí mo ló dìde ó bẹ̀rẹ̀ sí ń pa wọ́n nípa There was púpọ̀ war and he killed them. pípa tó ń pa wọ́n yẹn tí ò bá ṣe ipasẹ̀ àwọn ajagun gbàrà àwọn ọmọ Mákébù yẹn And it wọ́n was á pa ẹ́ Maccabees ṣùgbọ́n àwọn yẹn ló jìjà that wọ́n gba tẹ́ḿpìlì defended lọ́wọ́. the Jews. So àkókò tí wọn ò fi rúbọ yẹn was 2,300 morning and what. And this period was 2,300 mornings and evenings. ẹ mọ̀ ẹ́ pé yẹn yàtọ̀ sí sọtẹ́lẹ̀ Hosea pé Ísírẹ́lì kì yóò ní And this went from kò ní the sí ẹbọ prophecy of Hosea. kò ní sí ẹbọ That títí. the Israelites will not ṣe have kó it. yàtọ̀ àbí kò yà mo fẹ́ kí bẹ́ẹ̀lì máa yé wa ní Forever. ìkan wọ́n sọ ọjọ́ tí wọn ò ní rí ẹbọ àbí bẹ́ẹ̀ kọ́ This one, eléyìí tí wọn ò ní rí ẹbọ yẹn ò ti ṣe kọjá they specified the ṣùgbọ́n number eléyìí of tó jẹ́ pé days. kò tiẹ̀ ní sí ẹbọ rárá títí ìgbà tí ọmọ aládé á fi dé. And there is one Yẹn la fẹ́ that will sọ̀rọ̀ nípa happen ìgbà. before the coming of the Messiah. wọn ò ní ní olórí They won't have a wọn ò leader, ní ní kankan no sanctuary. so láti ìgbà tí ẹni àmì òróró ọmọ aládé tí a ti pa From the coming of the crucified Messiah tó ti wá ó nàka sí tẹ́ḿpìlì pé ó máa and dahoro pointing to the temple, that láti is ìgbà God tí ó ti desolate. dahoro yẹn And from AD 70, kódà kí kúkú sọ pé ọjọ́ tí aṣọ òkèlè tẹ́ḿpìlì jẹ́ kí ni o
From Jọ́ yẹn ní when tẹ́ḿpìlì the ti veil of wó. the temple has been turned into two, jọ́ ẹni tẹ́ḿpìlì ti wó. that's when the jọ́ ẹni temple tẹ́ḿpìlì ti dasán. has been ó destroyed. kàn dúró díẹ̀ lẹ́yìn ẹ̀ láti ìgbà táwọn ọmọ róòmù ti Waited wó a little. ní AD 70 kò sí ẹbọ kí mo ní kò ṣe. And from AD 70, there is no sacrifice. gbogbo àjọ rẹ kọjá àjọ ọ̀sẹ̀ Passover, àjọ Feast of kẹ́nìkan Weeks. àkàrà aláìwú àjọ kẹ́nìkan Feast of ẹ̀gbọ́n Unleavened yẹn mọ́ nílẹ̀ ẹsẹ̀ láti ìgbà náà bread. tí Hear mo náà that ṣe in the land of Israel from then títí 1948 tí wọ́n padà dé till they return back. wọn ò tí ì ráyè ṣẹ́bọ̀ ọ̀hún dáadáa gan wọ́n kàn ń débọ́n ní báyìí And they haven't yet to celebrate ń the débọ́n ní feasts. báyìí wọ́n ń débọ́n láti ṣe They try to celebrate the feasts torí kò sí tẹ́ḿpìlì tán ti máa ṣe because there is no temple. kò sí where- tẹ́ḿpìlì ní Ísírẹ́lì báyìí there àbí is no tẹ́ḿpìlì wà ń temple bẹ̀ in Israel. ṣé tẹ́ḿpìlì wà níbẹ̀ lónìí There is no Ew. temple in Israel. kí mo ní kò sí níbẹ̀ lónìí. kò sí There is no tẹ́ḿpù. temple in kò sí Israel. tẹ́ḿpù sinagogu ni wọ́n ní so kò sí tẹ́ḿpìlì They only níbẹ̀ have lónìí synagogue. tẹ́ḿpìlì yẹn tún máa dìde The Ní ẹ̀kọ́ alẹ́ temple yìí. will still be tí a rebuilt máa ṣe títí ọ̀sẹ̀ tó ń bọ̀ and we yíra continue ẹ̀sọ́dá this horo next tó week. dúró ní ibi mímọ́ yẹn tó máa dìde Desolation. ìyẹn ni Daniel chapter yẹ kí n wá lọ sínú bí kí n má làágùn jìnnà torí alẹ́ ti lẹ́ shout hallelujah Hallelujah. ó ti yé ẹ jẹ́ kí n wo John 10:22-23 kí n má kàn jújù John chapter 10, John 10 verse 22. ó sì jẹ́ àjọ ọdún ìyàsímímọ́. ọdún kí ni mo pè é ọdún ìyàsímímọ́. ọdún ìyàsímímọ́ yẹn Ísírẹ́lì ń ṣe dọ̀la And After this, the feast of dedication thank you of the consecration of the temple. àwọn ọmọ mákébù ló gbé wáyé the Maccabees brought this piece of dedication of thank temple. you ìwo kékeré eléyìí ó yàtọ̀ sí ìwo kékeré Daniel orí keje This little one is from the ẹsẹ̀ one of ìkẹjọ sí ìkẹsàn-án Daniel ẹ bá 7, yẹn nínú ẹ̀kọ́ mi verses 8 and 9. ẹ jẹ́ ká wá bọ́ sí Daniel orí kẹsàn-án Daniel ẹsẹ̀ 9, 26 verse 26. ìsọdá horo number 6 lẹ́yìn ọ̀sẹ̀ Desolation méjìlélọ́gọ́ta 6. náà yes láòkè ẹni òróró náà kúrò. After the 62 weeks of years shall the anointed one be cut off or killed. kì yóò sì sí ẹnìkan fún un àtàwọn ènìyàn ọmọ aládé kan. And shall have nothing, and no one belonging to, ẹ ṣe má làágùn yàn tó lọ ọjọ́ tí ń lọ lọ́wọ́ mi eléyìí ní ìmúṣẹ ní AD 70 tó yẹ pé àwọn ará Róòmù ló sọ ibi mímọ́ tí wọ́n kọ́ nígbà náà àwọn wo ló sọ di ahoro Destroyed àwọn wo ló sọ di ahoro was the Romans. àwọn ènìyàn àwọn ará Róòmù yẹn The people- àárín wọn ni ọmọ aládé ń bọ̀ aládé verse 27 Coming prince. ẹ̀kọ́ alẹ́ ní verse 27 tí a tẹ̀síwájú lọ́jọ́ mẹ́jọ Daniel 9:27 And yes. from them and he shall confirm the covenant with many for 1 week. And in the midst of the week, he shall cause the sacrifice and oblation ọmọ to aládé cease. náà ọmọ aládé náà this yóò dá májẹ̀mú pẹ̀lú Ísírẹ́lì fún ọ̀sẹ̀ mélòó second láàrin ọ̀sẹ̀ náà and yes within this week àti láàrin ọ̀sẹ̀ náà ni yóò mú kí a dẹ́kun ẹbọ àti ọrẹ ẹbọ ìríra ìsọdá ọrọ yóò sì dúró lórí ibi mímọ́. a mú wa a ò ní irú ẹbọ mọ́ there won't be sacrifices. òun ló máa wá wọnú tẹ́ḿpìlì lọ And we enter the temple. ìríra ìsọdá horo tí Jésù sọ àsọtẹ́lẹ̀ rẹ̀ tí ò tí ì ní ìmúṣẹ The ní desolation of the Daniel temple. orí keje orí kẹsàn-án verse 20 This desolation of gbogbo the temple. ìyókù nínú méjèèje ẹyọ kan tí ò tí ì ṣẹ ní Daniel orí kẹsàn-án verse kí ni mo pé o ayé yín ò ní dahoro Amen. mo láyé yín ò ní dahoro Amen. so lágbára Ọlọ́run lọ́sẹ̀ tó ń bọ̀ àátúmọ̀ ta ni aṣọ ní dahoro yìí gan tába ti túmọ̀ yẹn tán ìrírí àìsọ dahoro àá wàá sọ kí ló wàá máa ṣẹlẹ̀ lẹ́yìn ìrírí àìsọ dahoro bí tẹ́kọ̀ọ́ lọ nìyẹn ta ni aṣọ ní dahoro yẹn gangan àá sọ yẹn lọ́jọ́ mẹ́jọ who is the desolator that desolator aṣọ dahoro ayé yóò ní dahoro Amen. ìránṣẹ́ èṣù la aṣọ ní dahoro. The agents of darkness
wọ́n ní Will make ó desolate. sọ ayé dàbí ó pa ìlú rẹ̀ Like a rẹ́. wilderness. Tí o Jésù ò bá dìde Without Jesus, láti gbé wa dìde, ọ̀tá ti sọ ayé ènìyàn dáhóró. we will be made desolate. So àwọn tẹ́ḿpìlì aṣọ dáhóró. And this beast Jésù will ìgbàlà enter ló the ń bọ̀ temple. fún restoration rẹ̀. Jésù òun la gbé dìde. And Jesus will Gbogbo come tó dáhóró nínú for ayé rẹ̀ restoration. Jésù àgbèrò. And everything that's destroyed in Ẹ your máa rí life, ìtàn yẹn bó ṣe dáa. Jesus will raise it up. Gbogbo Ísírẹ́lì a kó wọn lọ sí ìgbèkùn Bábílónì All wọ́n the dá wọn. Israelites taken to Ó tún Babylon. wọ Ọlọ́run ó tún ní ká tún tẹ́ḿpìlì And kọ́. God Ó ní in ká His dá wọn infinite padà. mercy Ó brought them láyé back wọn tó dasán ó ní ká dá wọn and padà. restored Wọ́n tún them. lé wọn lọ báyìí wọ́n tún ń padà bọ̀ nílé gbóhùn robi lé wọn lórí. Gbogbo And he òṣìbádà still ṣìbò ló bringing tó ń them dé bá ọ down back. Olúwa yóò kó ayé rẹ jọ. Thinking evil towards Ẹ them. farabalẹ̀ o wọ́n tún wọn ká Please be patient Wọ́n and tún padà. understand. wọ́n tún tún wọn ká báyìí wọ́n tún ń bọ̀. They were restored. And they were Don't started lose again. hope. Gbogbo tó nù láyé rẹ Olúwa yóò kó jọ. They restored. And Má God sọ will ìrètí restore nù. everything that is lost in your Kò life. robi lé ọ lórí. He's not thinking evil concerning you. Má jẹ́ kínú ẹ bàjẹ́ pé ìjọ wo la yé mi Don't máa be dá. disturbed. Gbogbo rẹ̀ ṣáà ń yí pọ̀, gbogbo rẹ̀ ń dahoro, gbogbo rẹ̀ ń And dasán. asking when will Ọlọ́run things léètò fún ọ, be sọ bẹ́ẹ̀ restored in lẹ́ẹ̀mẹ́ta. your life. Ọlọ́run léètò. God has Ew. a plan for you. Ó ká ẹ̀kan sí i. God has a plan Èrò for rere you. ló rò lémi lórí He has Ọlọ́run. good thoughts towards me. Tí Oh, wọ́n Ọlọ́run bá kó Ísírẹ́lì jọ. if you can restore Torí the májẹ̀mú Israelites Abraham. because of the Mélòó covenant mélòó of Abraham. ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ. Sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta ẹ̀jẹ̀ ń bẹ lórí Now pẹpẹ. there is the Ew. blood on the altar. Ew. There is blood on the altar. Ọlọ́run ó ní kó gbàgbé májẹ̀mú Abraham. He never forgets Ó ló búra fún Abraham the pé covenant níbi of bísí Abraham. máa mú ọ bísí. Ẹ jẹ́ kí n lọ sí Daniel o àbí kí n lọ sí Ebere orí kẹfà kí n parí ẹ̀kọ́ síbẹ̀ ká máa Let me lọ rí. conclude in Hebrews 6. Tí májẹ̀mú yẹn bá ṣẹ, a ní ìdákọ̀rú ọkàn. And if this covenant holds There are fast, two immutable things where God cannot tell a lie. Verse 16, 17. Hebrews chapter 6. 16 and 17. Kí n parí ẹ̀kọ́ síbẹ̀ ká máa lọ rí. nítorí ènìyàn á máa fi ẹni tó pọ̀ jù wọ́n búra ìbúra náà sì fi òpin sí gbogbo ìjiyàn wọn fún ìfẹsẹ̀múlẹ̀ ọ̀rọ̀ Kò sẹ́ni tó lè da ayé Ísírẹ́lì rú. Nobody. Torí Abraham torí kí ni mo pè é. Abraham. Ogun kan ò lè wọ ayé wọn mọ́lẹ̀ torí kí ni mo pè é o. Ẹ bọ́ sí 17. nínú èyí tí bí ọlọ́run ti ń fẹ́ gidigidi Accordingly also, láti fi àìlèyípadà ìmọ̀ rẹ̀ hàn in his desire to show more convincingly and beyond doubt, fún àwọn ajogún ìlérí Pé òun fẹ́ sọ fún ẹ̀yin tó bá ti rí gbàdá I want pé to tell you- mi ò yí padà o. the heirs to of the those who promise. have Mi ò inherited yí padà o. the promise. Màá tó ayé yín o. Màá kó yín jọ o. That Ohun tó bàjẹ́ màá gbèrò o. Amen. Mi ò yí padà o. gather Mi you. ò yí padà fún Ísírẹ́lì torí Abraham o. Changing for Israel because Mo of wá ní Abraham. nǹkan méjì níwájú mi tí ò ní jẹ́ kí n yí And padà I have lórí my ọ̀nà two ayé yín. immutable things I can't change. Ẹ̀rí àti ẹlẹ́rìí rẹ̀ ń bẹ lọ́run. Agbẹjọ́rò rẹ̀ ń bẹ lọ́dọ̀ bàbá. Ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ. Ẹ̀ka bẹ̀yẹn tó kẹ́kọ̀ọ́ yé wa. Let's ó fi conclude that ìbúra part. sáàrin wọn pé nípa àwọn àìlèyípadà méjì lẹ́yìn tí kò lè ṣeé ṣe fún ọlọ́run Ọlọ́run búra lórí ọ̀rọ̀ wa. Ó fi Jésù ṣẹbọ. Ó fi kẹ́gùn. Ìbúra ẹ̀jẹ̀ la fi gbé wa ró. So fọkànbalẹ̀. Sworn with the blood of Jesus. Di mẹ́jẹ̀ lálẹ́ kó di orúkọ Jésù. He has Gbogbo made tó an nù oath. yóò padà wọlé. Gbogbo Amen. tó bàjẹ́ Olúwa yóò gbèdì. Amen. Tó wọ̀ Olúwa yóò gbèrò. Amen. Will be restored. Ṣá máa bọ̀ lọ́dọ̀ Jésù. Come to Jesus. Ó láàánú bẹ́ẹ̀ ìdákọ̀rù ọkàn. Ó ló wọ ibi mímọ́ lọ tó kọjá aṣọ Going Kele. tí í ṣe ara rẹ̀. Ó kọjá aṣọ ìkélé. Ìgbà tá a ti fa Jésù ya. A ní fàyè rẹ̀ yà mọ́. destroy. Gbogbo tó bàjẹ́ láyé Olúwa yóò Destroy kó your jọ. life. Everything Gbogbo will be tó wó Olúwa yóò gbèdì. restored in your life. Sọ pé Ọlọ́run májẹ̀mú The God of covenants. lẹ́ẹ̀mẹ́ta sọ The bẹ́ẹ̀. God of covenants. Eo. The God of covenants. Májẹ̀mú. Ó yí padà rí. Ó yí padà Ó rí. yí padà rí. Ó yí padà Ó dá rí. májẹ̀mú pẹ̀lú Abraham. Ó dá májẹ̀mú Mélòó pẹ̀lú mélòó Abraham. ọmọ rẹ tó fi ṣẹbọ fún Mélòó ẹ̀ṣẹ̀. mélòó ọmọ rẹ tó fi ṣẹbọ fún Jẹ́ ká lọ ẹ̀ṣẹ̀. gbàdúrà. Don't talk of the covenant Covenant keeping God. with your son. There is no one like you. Alpha
is no one like you. lọ bá ọlọ́run sọ̀rọ̀ nítorí náà ìwọ ọlọ́run ó yí padà ó lè bá májẹ̀mú rẹ Can jẹ́ never o. change. Nothing can change your ó bá covenant. májẹ̀mú òru àtọ̀sán jẹ́ torí Abraham mélòó mélòó ẹ̀jẹ̀ Jésù olùgbàlà. Not talk of the one with the blood of Jesus.